Mr. Kennedy, good morning. How are you, everybody? How is everybody this morning? How are you all doing? I say good morning and welcome once again. Let's talk about Nigeria. The Nigeria of yesterday is different from the Nigeria of today. It's a very beautiful morning from London. London, YORUBA. London, Lawa. I feel all right. London sọ pé good morning for Africa. Africa gbọ́dọ̀ bọ́nú oko ẹrú. Mr. Oluwatosin, good morning. Africa is the best place, but unfortunately, or to destroy it. Africa, the best continent. But unfortunately, Wajeko Shishe, and everybody now is looking for a way out. Mr. Kennedy, Eko Meme, good morning. Jeremiah, Aki Okomoke, good morning. Mr. Oluwatosin, good morning. And Tabasapo, good morning. Ina Ikiwa Pada. Tabakukuwa life, Niriwa. So life today, you have to see recording. Ina Ikiwa Pada. Ikiwa Tabatin King. London is cold. Africa is the best continent. Wake up. Time to collapse the zoo. I got to collapse the zoo so that we can bring more better animals. The current animals in the zoo, they are the politicians and your president. And it is time that we let it go. What do you think? Good morning, Mr. Jeremiah. Happy New Year to you. My family are doing very well. We're all just waking up. It's a bit cold, so I might not stay too long outside. And I don't have my tea here. Mr. Okwe Edward, good morning. Mr. Michael Pottsell, good morning. How are you, sir? If you're new to the platform, it's called the Koikimedia, the self-determination media. The media that talks about nothing more than Yoruba nation and the right of the Yoruba people. Let it tell you start. As you're joining the program, we welcome you and I say good morning once again. Africa is the best continent, much, much better than Europe. The Europeans have decided to fool us that Europe is the best. We own the democracy, we own the people, but unfortunately, it doesn't seem to be working as we want. So what do? We need to do what we need to do and wake up the minds and the spirit of Africans. Whether you are in Kenya, wherever you are, Africa must be free from the bondage and the shackle that we find ourselves. I say good morning once again and welcome to our live transmission. As soon as they join the broadcast, help me call somebody, say make they come listen again. Maybe we can learn one or two things before, and then that way we can appreciate Africa much better than Europe. Baba mi kẹ́hìndé Salami, gbàtẹ́ ń pè yàn wá ṣe ń sùn náà, ẹ máa rántí pa ṣe sùn láàárọ̀ yìí ni. I've not had enough sleep. I just slept this morning. So, and that's why sometimes I have to switch off the phone. If I don't do, people will keep calling and calling. And when people call, they disturb the sleep, which is exactly what happened again. Because but what can we do? I can't remember. Link on T Jade. Till link about to Jade my and Tim share send us to me. So till link about to Jade my senders. I won't be able to know. So I can connect you I can connect you with her. You can right now. So it's not my sector.
But think about it, they definitely there will be Q&A inside the inside the event, which at least I will be question about it. So that was to generate the Zoom link and now put it out so everybody know. Like the all right, but more life me say anyway. So I saw later again. All right, then. All right, later back. Like we always say, Africa has what it takes, but unfortunately, we've lost plots. Good morning, Mr. Sulaiman Abdul Rashid. Whether we all want to run away from Africa, it will not make Africa a great place. But the only way Africa can be great is for us to collapse the zoo called Nigeria. Nigeria is the zoo that is holding Africa backwards. The West decided to bring in different borders, and we were told lies. They created false borders, and today so many of us are struggling because that is what they want. We have everything, but your politicians are the puppets working on behalf of the West. So they kept everybody in bondage. But those in bondage, each time we tell them that they are in bondage, they're telling us that they are not in bondage. So this time around now, if you think that you are not in bondage, you are all in bondage, including those of us outside. So I just came to take fresh air. This is what keeps us going, fresh air, and that way we can at least, it's very cold, extremely cold. Sometimes people say, I want to come inside that cold. Until you arrive here, you go not say nobody cold, waiting for Port Harcourt. Mukiawa Mary Jane Walker, good morning. Mr. Babatunde Tinubu. This your name na big name. I'm sure say you be Tinubu family. The Jagaban of Africa. It's still very quiet. It's holiday period in London or England. I'm based in England. 3 different countries represent United Kingdom. A very small island, less than 60 million, but yet 3 countries is generated from it. We have the Scotland that have their own parliament. We have the Wales also have their own parliament. And we have England where everything is controlled from. But unfortunately, Nigeria wants us to keep a 200 million people and then operate from Abuja, from FCT. How do you think Bola Tinubu will know what is happening in your village? Inneka, Aburo, Famarade. Good morning. Many of you think that holding on to Nigeria will give us a better life. I pity you now. Continue to live in denial. By the time you get the message, you realize that, wow, so these guys have been speaking the truth. It's just that we didn't trust them. We didn't believe them. You're waiting for your religious centers. We need to collapse the zoo. Nnamdi Kanu must be free. Mukiawa Iyola Adedoyin, good morning. Says good morning, Koikimedia and Yoruba Nation, no going back. Mark Stephen, good morning to you. Babawa Kende Salamini, one language, one people, Omo Yoruba Niwa. Why do I speak English? It's because it's also a mode of communication. We are Yoruba first before Africa. It was the Berlin Conference that told us that there's somewhere called Benin Republic and Togo. But during that era, all we can say and confirm is that there was nothing of such. It's all the lies that were created by the European countries. They cooked and forced every narrative of Africa. They changed our language, changed our culture, even told us that our culture is not worth celebrating. Many people are shy to call themselves Babalawo. Imagine that. But they're happy and excited to say, I am Omo Jesu, I am Muhammad. But what our forefathers celebrating prior before
the colonization or the colonized during the whatever they call it, whatever you want to pass, I don't care. Yesterday we were reviewing certain things. I only slept this morning. Thank you so much to many of you that continue to support and follow the platform back to back. If you're not getting my notification, you might as well just go back and add the notification bell, because we have been shadow banned, and that literally means that you will hardly see some of my broadcasts. But notwithstanding, I'm going to have to go and get my military jacket. I'm feeling a little bit cold, even though I've got this on, but the weather is cold and I need to put something. Yes, good morning. Yoruba nation must come from this contraction called Nigeria. Daniel Oyede, good morning. Shout out to many of you that have joined the broadcast. Have you shared it? Have you invited somebody else? Have you liked the video? Why not do that? It's for the benefit of those that are probably not aware that we are live. Mr. Oluwagbenga Adedeji, Mofi Tawato, Mofi King. Shout out to Professor Adebanja Kitoye. Shout out to Dr. Chief Sandego. Hey, Yami Dukwe Agola. Thank you so much for your love and also your prayer and the financial support on the GoFundMe. So far, we've raised less than 500 pounds. We've not even raised 400. I know it's January. Many of you have bills to pay. But remember that you need a media that can continue to enlighten and bring up reasons why we need to collapse Nigeria. Nigeria was created by the British government in 1914. What was Nigeria before then? It was called the Yoruba Empire, the Oyo Empire, the Yoruba Kingdom. They did the same thing with the India. Today, the India are free people. Shout out to my beautiful mother. Shout out to my family. If you're expecting Nigeria to transform and change overnight, you will wait till thy kingdom come. You might probably die before then as well. Nigeria is one of the most shittest old country, and we will collapse it whether you like it or not. It's going to be by fire, by force. We will educate, we will bring the conscious mind of the reason why Nigeria needs to dissolve. Many Christians continue to be killed, even though the American government refused to blacklist Nigeria. So there must be something in it for the American government. Why is America not interested to blacklist Nigeria? We are Yoruba before Nigeria. We are Yoruba before called Africa. But today, many of you are shy. As we continue to say it again and again, the only last option is not about any more election. Election is a fraud. Election is something to divert your mind from the reality. Your politicians knows this. They are aware of it. They know that the only way out is for us to allow every indigenous people to go their separate ways. But your politicians don't want that. Mukibabawa, Adebayo, Okikiola, shout out to many of you that continue to love and share the program. It is still Saturday. I can see many people, moving up and down, different people going to work, many vehicles, the local bus, and it is very cold this morning. Not as cold as Canada. Mr. John Oridupe, thank you so much for joining. If you're new to the platform, remember to subscribe. Alex Mamu, thank you, my brother. I am the finest. Yes. You might say I should come to Nigeria and do it. I'm coming. Wait for me. Okay? I will leave a place where I have freedom. I will leave a place where I will be able to say exactly what I want to say to your shit old government, whether it's the presidency, whether it's the DSS, whether it is the security, and then I will come down there. I will leave a place where I can be able to enlighten you, and then you decide whether we are ready or not. We don't have to be ready altogether, but one thing is, there will be more crime in Nigeria, and that crime is not going to end anytime soon. So if you're one of those expecting the crime taking place in Nigeria to end anytime soon, you will wait and wait and wait, and it's not going to change. Nothing is going to change in Nigeria because the current state of political parties do not want Nigeria to change. Thank you so much, Mr. Adebayo Okikiola. Good morning, Mr. Olayinka Abisola. Thank you so much. This is not a fracas. This is self-determination. It's different from any other platform. There are different things happening on the social media,
We have about 1 billion people on the social media. So it depends on your taste and what you want to listen to. If you want to listen to the truth, you will come down here. If you want to listen to the other side, you will go there and listen to gossip. I love to listen to gossip as well. But one thing is, who are we? We are Yoruba first before anything. So I'm going to go and do a cup of tea because I'm feeling a little bit cold while I give you something that will keep you going until I will come back. 4 minutes. It might be about 8 minutes before I come back. It might be less than that. This is Uncle Bolaige. He was killed during Obasanjo. He was the chief judge. Till date, nobody knows how he died. No inquiries. Mukiawa Bimsi Zainab, good morning. I don't have hatred for the Igbos, the Hausas, even the Fulanis, as long as they are not going to come and kill my people, because I don't think the British will allow any terrorists to live in this country. If you're a terrorist, we'll lock you up. We will lock you up. But in Nigeria, the terrorists continue to move around because the federal government of Nigeria has compromised the military. Good morning to my brother Olubedu. It is Saturday. Enjoy this while I come back for now. By 2080, Let me put a big speaker. I'm coming back. So be much clearer now. So let's start again from the big speaker. Is it connected? Wọ́n ti bá ọpọlọ dá májẹ̀mú wípé ní agbára Ọlọ́run by 2080 òmìnira máa dé nílẹ̀ káàrọ̀ òmìnira. Èyí sì bọ̀ láti wípé Ọlọ́run Oòduà
Ọlọ́run ọ̀rọ̀ mìíràn, Ọlọ́run Ọbáfẹ́mi Awólọ́wọ̀, Ọlọ́run Adékúnlé Ajáṣí, amúwadé ilẹ̀ tuntun náà níbi tí ẹ̀gbin, ìyà àti ìrẹ́jẹ kò ní sí fún ọmọ káàárọ̀ òjíire mọ́. Tàbá sọ̀rọ̀ nípa ilẹ̀ ìlérí tí a fẹ́ lọ, àwọn tí ọ̀rọ̀ òye wọ́n máa kù bí egbére. Lójú àwọn egbére tí mò ń wí, ó dàbí ẹni pé ohun ẹ̀yẹ ni kí èèyàn máa wà nínú ẹ̀gbin, nínú ìyà, nínú ìrẹ́jẹ. Àbá sì fojú wo kì í ṣe àwọn Yorùbá nìkan ni à ń jẹ ní Nàìjíríà. Bí Yorùbá ti bọ̀ wọ́n ní àrùn tó ń ṣe ojì náà ló ń ṣọ̀ọ́dún. Ohun tó ń ṣe agbáyadé náà o. Ìyà tó ń jẹ sógbẹ́ ìyàlẹ́kùtà ń kọ́. Òun náà ló ń jẹ sílẹ̀ ní kòkàdó. Èyí tó bá pa ọ̀rọ̀ àbúrò ní ìyàwó Èkìtì kọ́, tí ó yàtọ̀ sí èyí tó pa Ìkejìkù ní Abakaliki. Nígbà tí mo sọ Ìkejìkù ní ìsìn, wá rántí, tí wá láyé ni ó jẹ́ ní rántí o. Nígbà tí a wà ní Orúgà, ẹ̀yìn náà àti gbọ́, olóyè Akíntọ́lá ló ń pè ọ́gà ní Orúgà. Ó wá polongo ẹgbẹ́ NNDP ẹ̀sà òkè ló ń bí ọjà wa ẹ̀kẹ́ tó bá ti kọjá ẹ̀sà ìgbé ẹ̀ lọ sókè lẹ́sì. Ilé àwọn Ìkejìkù ló. Ìjẹ́bọ̀ àwọn àìsí action group àti NCMC àwọn àdìọ ọgbà àgbà yẹn ló wá gbogbo mú ìgbé àti ìjúkú ló wá pa pọ̀. Mi mọ̀ pé Bọ́lájí wà ní tí Bọ́lájí bá wà ní gbogbo ilé yìí o torí tó bá di ọ̀rẹ́ mi á sọ fún ẹ̀. Ṣùgbọ́n Akíntọ́lá ó lọ sí òde. Ló wá ní wọ́n máa sọ men of integrity, men of integrity, men àwọn kan wà ní tí wọ́n integrity o. Men of integrity. Whether it's bad, the work is not too bad. It ain't lunch exercise. I'm a woman. So I feel everybody well. Moki easy. Moki Momsi mi dada. Moki gbogbo Muslim Association of Nigeria in UK. Moki Yadura. Moki gbogbo àwọn sẹlẹ. Moki KICC. Moki baba Shashi Molowo àbí kí ló ń jẹ́. Moki gbogbo ilé nǹkan sí. In this state is under assault. There's an attempt at ethnic cleansing. Ethnic cleansing, what is going on in Nigeria? But many Nigerians don't want to accept that it is ethnic cleansing. Tea. Oya come a planter in Plateau State. Tea, tea. Is one of the biggest products that sells in Europe. People need to drink tea. 63 years of the shithole country called Nigeria is unable to provide tea bags to sell around the world called Nigeria tea. Imagine we cannot provide and produce Nigeria tea. Can you see? Can you see the
this, the whatever it's called. We are waiting. People are waiting. 11:26 a.m. is London. 26 years or 63 years of a failed country. And many people are waiting for one miracle to happen. It will happen at the appropriate time. Don't say, okay, Janky, aloye go. Ọmọ Ìbàràpá lápapọ̀ ẹ̀jẹ̀ àdúpẹ́ lọ́wọ́ àjẹmọ́. Ọmọ Yorùbá lápapọ̀ tilẹ̀ tọkọ ẹ̀mí àbọ̀ ẹ̀bá nǹkan ọmọ Adéyẹmọ. Chief Sunday Adéyẹmọ Ìgbòho orúkọ ńlá tí ń jàmọ̀ láyà bí ara orúkọ tó ń dẹrù olórúkọ gan-an. Ọmọ Yorùbá ẹ má sùn ọ́ torí pé bùrà kò lè fojú kégbodò láyé títa ríro lẹ̀dá kọlà wúrà tó máa dán àlànà kọjá dandan o. Ọ̀wọ́n irin ní má bẹ̀rẹ̀ wọ̀nà ẹ̀dá kan lè ṣì wá lọ́nà mọ́ ẹjẹ́ àfìmọ̀ṣọ̀ kan ká lè débi re. Àwọn politicians yìí ò lè ṣì wá irú àwọn ò lè ṣì wá lọ́nà mọ́. Olórí burúkú ni àwọn politicians yìí látòkè délé àtọ́bìnrin àtọkùnrin nínú ọgbọ̀n olórí burúkú ni wọ́n. They are crazy people. Ẹ fi máa ṣì wá lọ́nà pé Nàìjíríà ẹ̀yin ń ṣiṣẹ́ fáwọn òyìnbó. Ẹ̀yin politicians ilẹ̀ Yorùbá ẹ̀yin lẹ̀ ń ṣiṣẹ́ fáwọn òyìnbó. Ẹ wá fi máa tàn wá. Ẹ fi máa kàjọ́ wa. Kájọ máa ṣe politics ẹ̀tẹ̀gbà tẹ́ ń para yín tẹ́ ń gúnra yín nígò tẹ́ ń ṣára yín ládàá. Ilẹ̀ Yorùbá tó gbogbo wa jẹ àwọn ọmọ onímọ́tò ló ń bára wọn jà nísìn àbí nǹkan tẹ́ fẹ́ kọ́ nìyẹn irú politics ẹ fẹ́ kí èmi náà wá join nìyẹn ká máa fi kú léra wa ṣé wọ́n fi kú léra wọn ní Europe. Europe is just 27 countries 27 wọ́n fi kú léra wọn wọ́n yàdá síra wọn lójú títì. Yes, wọ́n máa ń bára wọn jà lẹ́ẹ̀kan kan wá gbára wọn lẹ́sẹ̀ nínú house. Ilẹ̀ Yorùbá nísìn ikú lẹ fi léra yín. Everybody fi gba ọmọ ní mọ́tò fi gba junction kan. That's the kind of politics wọ́n ní káwá wá join orí yóò pè born bastard. Kò ń ṣẹ́yìn ni wọ́n bá wí o àwọn politicians ni o àní bú ẹ̀yìn mọ́ rárá. Èpè àwọn politicians ló máa gbè pè. Ẹ̀yin Nigerians ò ní láti gbè pè tẹ́yìn bá ti ready. Gbogbo àmọ́ bí tá à ń lọ ká máa ṣe politics ẹ lọ darapọ̀ mọ́ APC olórí burúkú APC kọ́ APC ni ṣé pátì nìyẹn pátì mùjẹmùjẹ bẹ́ẹ̀tì ẹ̀dùn lọ́nà kówó jẹ nísìn Tinubu wà ńbẹ̀ kò tí ì pé wọ́n yẹ oríṣiríṣi atrocity lọ́nà tí ń ṣẹlẹ̀ lábẹ́ gbóhùn sókè. Jájọ gbárùkù ti Sunday Ìgbòho ṣá. Wọ́n ní gbárùkù tí wọ́n ní kò kàwé àwọn wèrè ẹ̀rẹ́ ìtẹ̀ kàwé ẹ̀rẹ́ ìtẹ̀ kagbọ́n wọ́n ní wọ́n ló yóò kàwé ẹ̀rẹ́ ìtẹ̀ kàwé ẹ̀rí ilé ayé ilẹ̀ Yorùbá bó ṣe rí nísìn ṣé ẹ̀rí ilé ayé Yorùbá bó ṣe rí àti tún sí Yorùbá torí àwọn nǹkan tá a fẹ́ máa sọ kí gbogbo ẹ̀ má máa decode lórí social media. Wọ́n ní kò kàwé wọ́n ló yóò kàwé wọ́n ní kò kàwé ọ̀rẹ́ ìtẹ̀ ní PhD kí ló ń fi PhD ẹ̀ ṣe òfin wa Uber l'Amẹ́ríkà wèrè orí tó fi PhD ẹ ṣe nísìnyí òfin ríṣẹ́ ṣe labroad orí wọ́n tó kàwé kí lẹ fi ń ṣe l'Amẹ́ríkà kí lẹ fi ń ṣe ní Ìbàdàn. Wọ́n ní kò kàwé wọ́n ní kò kọ́gbọ́n àwa ti wá realize pé kò dìgbà tíyàn bá kàwé ọ̀rọ̀ òwe kọ́ni tó wà ńlẹ̀ nísìn wọ́n náà ń pa wá wọ́n ń bá wọn ìyá wa sùn wọ́n ń ṣe jigijigi fún wọn nínú oko ìyá àgbàlagbà ní Atisbo local government January 2nd wọ́n ti jí ọmọ Yorùbá lọ ẹ̀rọ àwọn tó kàwé ẹ̀rọ lẹ́yìn ẹ̀yin tẹ kàwé ẹ̀rí ìwé òfò tẹ kà ẹ̀rí ìwé òfò tẹ kà tá a fi wà níbi tá a wà nísìn gbogbo àwọn struggle níta àwa wà nílùú òyìnbó òtútù mú wa àwọn tó wà láfíríkà ooru mú wọn ẹ̀rí ìwé tẹ kà ẹ̀yin olóṣì ọmọ ti kàwé àwọn olóṣèlú ni mò ń bú o mo ò bú ẹ̀yin àwọn ń bọ́ba níbí báyìí but àwọn onílẹ̀ máa dín pẹ̀lú àwọn ọba àwọn onílẹ̀ ló máa dín pẹ̀lú àwọn yẹn ṣe àwọn ń bọ́ba lórí platform wa mọ́ olóyè tí ká máa bọ́ ọba àdé ń bọ́ ọba lórí platform but àwọn olóṣèlú ìpìlẹ̀ máa gbà lẹ́nu mi lórí burúkú ni ṣẹ́rí ibi tẹ́ kó wa dé nísìn ṣẹ́rí ibi tẹ́ kó wa dé ká wá lọ ṣe politics ibo ni Burújí Kàṣámù wà nísìn where is he? He's dead, he's gone. Níbo ni Ajímọ̀bí wà nísìn? He's dead, he's gone. Èwo ló ti ṣẹ̀dé nísìn ẹ̀rẹ́yìn gọ́vnà Wicked Adeleke nìkan ló lọ gba bọ́dì àtẹ̀mọ́bí tó ibo lọ́nà ó kú sí gan wọ́n ní ó kú sí Germany àwọn kan ló kú sí Nàìjíríà lies
I mean, how can a governor die? We cannot even indicate where he died. Wọ́n ló dé láti Germany, ó gbé body wá, àwọn kan ló kú. Oh my God. Lies upon lies. It's a shithole country. Wọ́n ló lóye kàwé. Wọ́n ló fi dógún lẹ̀ ni o. Wọ́n fi dógún lẹ̀ ni. Gbóhùn sókè rè. Mọ̀rẹ́ nílùú alágbàdo òde, ọmọ atagbẹ̀tẹ̀ wọnú omi, ọmọ jèrè wodò sàn. 1 million Fúlàní ò lè dágbò ó dúró. Mo kí níbi tó wà ní Germany. Mo kí gbogbo àwọn ìyàwó ẹ̀. Àwọn kan ti lọ pé gbowó. Ṣẹ́yìn lẹ́ni kí Kóìkì ẹni kó máa ṣọ́ra sọ̀rọ̀ díẹ̀díẹ̀ ẹ̀yin lè ṣe. Wọ́n á tún lọ pé olóyè. Ṣé mọ̀ pé mídíà lèmi? Okay, boss. Shout out to you. Mi iṣẹ́ mídíà lèmi ṣe. Iṣẹ́ tèmi gbà nìyẹn. Iṣẹ́ tó lóye gbà ó yàtọ̀ sí tèmi. Media máa ń criticize government ni. Media tó o bá ti criticize government ẹ tètè wá díẹ̀ ó ti ń gba brown envelope. Àwọn ọ̀dẹ̀ ní di brown envelope fún government yìí kí mo fẹ́ fi ṣe. N tí mo ní tó mi ná. Bí mo tẹ̀ lówó l'account, mo lálàáfíà, mo ní peace of mind. Mo ò ní lọ sùn nísìn kí DSS wá bust lé mi kó fi wá pa mí lẹ́rù. Mo ò ní lọ sùn nísìn ìdọ́fin dẹ́rù báyìí náà ni. Nigerian military camouflage òun náà ìdọ́fin dẹ́rù báyìí ni. Ìdọ́fin dẹ́rù báyìí ni. Mo kí Prince Salam, thank you so much. Táwa bá ti ń jí lójoojúmọ́ send money home cheap as cheap money transfer ìdọ́fẹ́ ká máa ṣe nìyẹn. Orí Western Union tẹ̀ wá Nàìjíríà mọ́ anyway. Advert ń lọ gbé sára bọ́ọ̀sì yẹn. Send money to anywhere through Western Union. Western Union doesn't come to Nigeria anymore. I hope I'm right. Mo kí bàbá Rufai Adéyẹmí. Mo kí bàbá Nurudeen Usman. Ẹ kún ètò yẹn. Ẹ lọ pa àwọn èèyàn wọlé. Ẹni tó bá ń sùn ẹ tètè lọ jí. Ẹ má sùn pẹ̀lú ojú méjèèjì Nàìjíríà. Torí tó ń lọ Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ nísìnyí tó bá lọ fojú méjèèjì sùn. Ìsàyàwó ẹ̀ràn bàbá yín láàrin ìdí omi kò sí náà kán sí yín lẹ́nu. Ọmọ òkúta mẹ́ta òkè gbòó, ìkan ń ṣe yín ní dábàdàbọ̀, ìkan ní mọ́ rẹ́ra. Ìkan tó kù nígbà tí wọ́n ò mọ̀ gbòó mọ̀ rẹ́ kí ló dé gbòó mọ̀ rẹ́ sí ọmọ òpópó sanran. Ìgbàgede gbòó sùn wọn láláìsí bẹ̀rẹ̀, wọ́n ní kó ní bẹ̀rẹ̀ ó máa kó bẹ̀rẹ̀ lọ. Ẹ̀sìn òní bímọ méjì ní gbòó mọ̀ rẹ́ bímọ méjì ní gbòó, á fi kan pọkó sí. Ámúkan yòókù bọ̀ sànyà, tún mú yàrá tí ọlọ́rọ̀ gbọ́, á fi ṣẹrù wálé, wàrà mùjé, ọmọ onílé ọ̀yà. Àwọn àjòjì tó ń ṣe ségesège tọ́láwọn oníbomi tó sí mú wọ́n láwọn oníbomi sànyàwó ẹsẹ̀ ìgbà tójú kòfìrí ń kọ́ gbogbo wọn náà sáré bomi kó sí mú wọ́n sì bomi sànyàwó ẹsẹ̀ ọmọ abẹ́rẹ́ mẹ́ta òde ayé ọ̀kan ṣẹ́ ọ̀kan pẹ̀ ọ̀kan tó kù ní gbogbo ayé tí ń ránṣọ kiri gbogbo ọmọ yóò. Ọ̀kan tó kù yẹn la máa fi fọ́ Nàìjíríà. Màá educate yín, màá gbé yín lọ sí history, wàá máa gbọ́ Nàìjíríà báyìí. Inú á máa rún ẹ́ wà á máa bèrè pé kí ló dé tó ṣe rí báyìí. Ìwọ tí inú ọ̀bá run nínú Nàìjíríà, you are a slave to the British colonial rulers. Ẹrú nìyẹn. Àìtí ìpín lóòótọ́ but tó bá sì ń sọ pé I believe in one Nigeria, ẹrú nìyẹn, you are part of the slave. Oh, how many people ẹ jẹ́ kí n bèrè láàárọ̀ yìí? Ẹ má jíwèé wò. How many people knew how long the slave trade lasted for? Ẹ bá ń fi sínú comment section. Òwò ẹrú tó ṣe tí Britain àti America àti gbogbo European countries tó ṣe d'Africa ǹjẹ́ mọ̀ how many years ló fi last? Mo kí bàbá mi Abiodun Bodede, mo rò pé mo máa sáà kọ orúkọ yín. Mo kí grandma ìyàwó Bọ́sẹ̀dé Akérèlé. Sẹ́yìn lẹ́ni Akérèlé ní Sùúrùlérè. Ibẹ̀ yẹn ti wà. Àwọn ọmọ Ìgbò ti gba gbogbo ẹ̀ gbà, àwọn kókó ti gba gbogbo lẹ́wà. A máa lé àwọn ọmọ Ìgbò lọ́nà àbí? Ẹ fẹ́ lé àwọn ọmọ Ìgbò. Ẹ sì wá nù Nàìjíríà ẹ fẹ́ lé àwọn ọmọ Ìgbò. They whine me, you know, they whine me bí àṣà Portable. Wọ́n ti gbàyàwó Portable. Tèbí Portable náà gbàyàwó ọba. Kí ló wá ń dára fún ọkùnrin? Peter, only since the beginning of time. Àwọn tó wà lórí TikTok lánsà fún aláàárọ̀ ẹ̀. Àbóró àbọ̀ bẹ́ẹ̀ ni àwọn babaláwo adúró báyò gbogbo ẹ̀ lèmi ṣe. Babaláwo ni mí, àfáà ni mí, ọmọ Jésù ni mí. Màá jẹ́ kí òyìnbó kan kó kó mi lómi ọbẹ̀ kó máa sọ fún mi pé ibi tó ti ń bọ Ògún ká máa sá torí wọ́n tẹ̀jẹ̀ síbẹ̀. Níbi tó ti ń ìwọ nígbà tí Queen kú ìwọ rí pé wọ́n mẹ́ran dání
ǹjẹ́ wọ́n béèrè pé kí ló ń fẹ́ràn yẹn ṣe wọn ò nípa lójú yín ojú ògùn ló máa pinran yẹn sí nígbà tí queen ní kú ẹ ṣáà rí tán mẹ́ran dání. I'm a born again. I don't believe in all this your fetish wèrè. Àwọn ọmọ babaláwo la dúró, ọmọ èṣù ló dúró yìí. Tó bá ń wọ ọmọ èṣù gangan ló dúró yìí. Èmi lọ́mọ èṣù. Mo tún jọ ọmọ Jésù Kristi. Jésù fi àbò ẹ̀ ó fi bò mí báyìí. Mo wá lọ sọ́dọ̀ ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Ìyẹn náà bá bò mí báyìí. Mo wá dó láàrin èṣù. Mo dó lẹ́gbẹ̀ẹ́ Jésù. Àwọn Nollywood film olórí burúkú yẹn àwọn lọ́kọ́kọ́ bà ayé wa jẹ́. Wọ́n ní Jésù na èṣù. Àṣírọ́ ni. Àwa wò pé Jésù máa lágbára kan. So Jésù wá na èṣù. Ibi tí mo fẹ́ lò kọ́ nìyẹn. Slave trade, how many years ló fi last? Òun ni mò ń béèrè láàárọ̀ yìí. Asda van kan ló fẹ́ jáde níbẹ̀ yẹn. Ó máa wo left, ó máa wo right. About 40 foot. Ó ṣe lọ deliver ẹja ni ó ń lọ báyìí nísìn. Wọ́n bí mọ́tò yìí dáa. Tó bá dé time tó yẹ kó park, wọ́n bí bàbá ẹ̀dá kó má park. Bó ṣe ń lọ yẹn, òun ló lọ yìí. Green, glorious, green. Òun ló lọ yẹn. Asda. Èèyàn kan péré ló ń wà. Mọ́tò yẹn wọ́n bí bàbá ẹ̀dá kó má wà to the standard. Trucking payín dànù. Lọ́nà ojú ẹlẹ́gba. Lọ́nà Kòkó Michael. Lọ́nà Kaduna. Gbàtó sí títì. Òun ló ṣe páàkì yìí. Táyà mélòó ló wà ń bẹ̀? 2, 4, oní méjì tó wà lókè báyìí. 2, 4, 6, 8, 10. Àwọn tó bá mọ̀ nípa haulage, owó burúkú wà nínú transportation. Ọwọ́ ẹgbẹ́ òdi ní transportation system. Wọ́n gbélé àwọn agbèrò lọ́wọ́. Àwọn èèyàn wá ń para wọn gúnra ọlọ́bẹ. Àbúrò ṣì ní ẹ. Tó bá sún ọ̀rìn máa gún ẹ. Ẹni tó bá lè gún yànjú ló máa ń jẹ owó ta. Ṣé lórí system tàbí máa gbé ní orí yóò pè? Ṣé wàá rí Asda kéékèèké tó wà láwọn ilé àwọn ilé máa ń ṣe home delivery. Wọ́n ń gbé káàṣì dání o. Mo kí ẹ Chinedu. Location confusion. Location wèrè. Location 419 ní Nàìjíríà. Olúkálùkù wa ń jẹ tiẹ̀. Caricature. Ṣáà jẹ tiẹ̀ kó lọ. Tọ́ba ti fẹ́ ṣe campaign ní sẹ́ni tó fẹ́ gba mọ́tò ẹni tó fẹ́ gbọ̀kadà. Ṣé life nìyẹn? Orí bus ló park yẹn. A park. Tó bá ti tó òun ní máa pariwo òun ní láti pariwo civilized society ni wàá kàn náwó sí bus ní bus stop. Ó ti mọ̀ pé òun gbọ́dọ̀ dúró. Wọ́n dẹ̀ ń sanwó lórí bus. Wàá tapping ni. Toin. Ìwọ tó bá ní phone wàá tapping. Toin. Wàá wá wọlé. Tó o bá ní phone wàá lọ ra card. Ó dà pọ̀ tí ń ṣe system yẹn náà ní Lagos State. We need a system that works. Mọ́nádún mélòó ló fi ṣe slave trade? Ààrẹ ní bá ń sà. Má ṣe o. 400 years lòyìnbó fi kó wa lẹ́rú. 400 years. So ẹ wá rò pé Nàìjíríà kọ́ máa pín without a fight. No, lọ́kàn tiẹ̀, ìwọ rò pé Nàìjíríà máa pín kò ní síjà. Lọ́kàn tiẹ̀, you dey whine me. Ọlọ́run jẹ́ ajá, Ọlọ́run jẹ́ arógun ọmọ èmi rógun lójoojúmọ́ ni. Ogun wà ní Ukraine, mò ń wo live, wọ́n ṣe live. Over 120 journalists have died in the space of the war tó ń lọ ní gbogbo àgbáyé. Wọ́n ṣe send email sí mi, àwọn NUJ mi. Wọ́n máa protest ní Chatham. I might not be able to go because it's a bit far away from me. Over 120 journalists. And Mr. Koiki, ìbẹ̀rẹ̀ ogun làwa mọ̀ o, àkiri kò sẹ́ni tó mọ̀ parí ẹ̀ o. You dey whine me. Láyé àtijọ́, ogun lọ lọ́wọ́lọ́wọ́ ní Israel àti Palestine. Wọ́n show a live. I mean, how did we get to a state where wọ́n ju bomb? Gbígbì. Wọ́n dẹ̀ sọ bí tó land sí. Àwọn àmásì náà dẹ̀ ṣe tiwọn, olúkálukú ń ṣe tiẹ̀. Kò ní sí peace tá a bá ti wá solution sí ọ̀rọ̀ humanity. Ọlọ́run á jẹ́ a rí peace ní Nàìjíríà. Ọlọ́run ní jẹ́ kí a rí peace nínú Nàìjíríà. Until tá a bá pín Nàìjíríà kò ní ever sí peace. I'm a true Nigerian. I pray that there will be unity among us. Wèrè. Ó ti gbàgbé pa like Igbo. Ó ń wá peace. In ti Britain ìfẹ́ nìyẹn. Peter Pan òun ti ju wọlé.
only playing chess while enjoying Koikimedia. Wá ṣeré máa ju chess yẹn. Àwọn ọgbọ́n ló máa play chess. Because chess àwọn game kan wà wàá máa wò báyìí pé ṣé kí n jù lọ bẹ́ẹ̀ yẹn àbí kí n jù bẹ́ẹ̀ yẹn. Àwa máa jù sí anywhere fún yín. Ibi tí spirit mi máa jí láàárọ̀ sí ni máa jù sí fún yín. Ìgbà tó jí láàárọ̀ ó ní ìta ni tó bọ́ sí ìtàtẹ́gùn yẹn sọ nìyẹn. Ìyàwó mi nígbà tí mo wọlé nísìn ó ní mo ti ṣe tán ni mo ní ṣe tán kẹ̀ mo ṣe bẹ̀rẹ̀ ní mo lọ ṣe tíì mo dẹ̀ wọ military jacket mi. How can British say that we can wear this but ibi tó colonize wọ́n lẹ́yìn ò lè wọ̀ Africa cannot wear they cannot wear this because wọ́n ti infiltrate gbogbo military all the military barracks in Africa in mostly Nigeria the Shito country wọ́n ti infiltrated kí ni ìyàtọ̀ tó wà níbàyìí. Definitely tí bá jáde wọ́n mọ̀ pé mo ṣe sójà I just love to wear it but in Nigeria you wear this it's a big problem. Why have you asked yourself? Nílé dáhùn kò ń ṣẹ̀yìn àwọn politician náà bá wí gbóhùn sókè olóyè Ìgbòho. Sunday Ìgbòho onírèlè láéláé torí àbá lásán nìkan ń dá òkúta ò ṣe gbé fún wọn o ìmọ̀ràn lásán ni ti balùwẹ̀ kò pọ́sibú kó dòdò láyé ń bí ó kún díẹ̀ kí tọ́ domi láéláé ìtọ́ ilé domi. Sunday Ìgbòho arógun má ti di tó ń jà. Arógun má ti di ẹgbọ́n kú bàbá yèyí náà sọ̀rọ̀ nísìnyí ó ní ìlú a máa fi lù gẹ́gẹ́ àsìkò tó tọmọ Yorùbá gbọ́dọ̀ dìde ó yá dìde ọmọ Yorùbá dìde níbi tó bá wà dìde àsìkò tó kágbára wa sílẹ̀ gbẹgbẹgbẹgbẹ mo máa lọ ra lù máa lọ Dustin máa fún ìyàwó mi lówó ta ló máa ra lù fún mi ta ló máa ra ìlù mo gbọ́dọ̀ lọ ra ìlù because a gbọ́dọ̀ máa dún gángan àsìkò tó kó gbọ́dọ̀ dìde kó gbára ẹ sílẹ̀ nínú ìlú wèrè tí British kó wa papọ̀ dìde ọmọ Yorùbá dìde wọn á gbé báyìí gẹ́gẹ́ a máa gbọ́ kú bàbá yéye nísìn ìlú wọn máa fi ń control narrative ni bẹ́ẹ̀ ni no ẹ má bẹ̀ wọ́n olórúkọ mi Mr. Olayomi wọ́n ní Yorùbá people please no don't beg anybody ẹ jẹ́ kájọ máa ti Nigeria and see whether it will progress. Our shipping line is not in our control. Ṣé mọye tó ń wọlé nínú shipping line? Àwọn another cabal. Atiku has a big stake, is a stakeholder in the shipping line. Ẹ máa sọ pé no. Ẹ máa nọ́rọ̀ tá à ń sọ kò make sense. Ẹ mọ̀ pé èyí ti kàwé, ẹ má bínú fún reflection tó ń wá. There's nothing I can do to that. Ẹ tẹ́ bá fẹ́ less reflection, ẹ lọ sórí YouTube. Angu kan mo gbé yẹn sí. Ilé mi bó ṣe kọ́ ni àwọn lè nísìn very very old house but it draws àǹgbàlà window yẹn wọ́n ti change ẹ̀ wọ́n ti sọ di double glaze torí òtútù so that draft but ẹ gbọ́dọ̀ ṣí ti toilet torí òórùn kí fresh ẹ máa wọlé kó máa jáde. We need your gas gas làwa fi ń lò nílùú yìí gas kìíní wà nísàlẹ̀. We are saying that Nigeria has taken us backwards. It is not progressing. It is backward country. Olóyè mo kí yín o, mo kí àwọn ìyàwó yín, mo kí àwọn ọmọ yín. Ẹ kú àdúró ti ìran ọmọ Yorùbá. Àwọn ọ̀pàdé Jésù rí, àránà bíi àgbà fún wọn. So èèyàn kan wá ní ká má gbà fún olóyè. No, ṣé mo rí Jésù rí ni? Ṣé mo rí ànábì rí? Bola Ige has said Yoruba nation many years ago, but he was assassinated. Ọbásanjọ́ mọ̀ nípa ẹni tó assassinated bẹ̀ lọ́wọ́ Ọbásanjọ́. Àrí Jésù rí, but àgbà fún. Àránà bìrì àgbà fún. Kódà àwọn lílẹ̀ wa gan sẹ̀ gbogbo àwọn tó sọ àwọn ńláńlá àwọn èèyàn ńláńlá yẹn tó kú yẹn àrí wọn rí. Àwa rí olóyè Ìgbòho. Mo bá mi Ọlárìndé mo kí Emmanuel. Pín ètò yìí náà. Ẹ̀kọ́ wo ni ẹ pín? Ẹ̀yin lọ́pàá àwọn èèyàn wá pé kọ́ wá gbọ́ òkodó ọ̀rọ̀. Làwọn ń sọ níbí ẹja gbọ́ bàbá wa ikú bàbá yèyè olóyè mú kí lẹ́ẹ̀kan sí o ẹja gbọ́ ilé náà you don't see Ìgbòho pàdé mi kan ó wà nílùú kan tó bá ti pè mí a ní you don't see Ìgbòho mo ní mo ń bá sọ lójoojúmọ́ a ní bá ń kí Ìgbòho a ní bá ń kí Ìgbòho ẹja wa gbọ́ bọ̀bọ̀ tó ṣe fídíò yẹ ká wá bọ̀bọ̀ ẹ̀ ó wọ́ọ̀tì ká fún ní $1 million because fídíò yẹn ní agbára Èkìtì rally
ẹja gbọ́n tó ṣẹlẹ̀. You don't see Igboho. You don't see Igboho. Pé you don't see Igboho wọn. Kẹrí bọ̀bọ̀ tó ṣe kínní, ó tún ní Igboho wọn kò pé méjì, but ó wá ní àwọn eruku tó súnmọ́ lẹ́yìn. Irú àwa báyìí, irú ọ báyìí, ìwọ tó bá wá ní ògbà fún Igboho, ògbà fún Jésù nìkan, ògbà fún Ànábì nìkan, àwọn yẹn ló wá ń dúró dè kó sọ̀kalẹ̀ kó wá gbà wálẹ̀. Nínú tó wà nílẹ̀ yìí, wàá jẹ mo yóò yà, ẹnu ẹ̀ la máa wà. Ẹnu ẹ̀ la máa wà. A gbọ́dọ̀ gbà fún Ìgbòho nítorí pé lásìkò yìí ní generation look èmi ò sí níbẹ̀ nígbà tó bí bàbá Awólọ́wọ̀ sí níbẹ̀ kódà mo rí bàbá Awólọ́wọ̀ tó fi kú òkè èèyàn mélòó ló láǹfààní àti rí bàbá Awólọ́wọ̀ irú àwọn bàbá Akíntóyè lórí bàbá Awólọ́wọ̀ àwọn lọ́jọ́ ṣe tí ó ti sáré tutù lẹ́sẹ̀kẹsẹ̀ ó dá kí bọ́ọ̀dì kọ warm láàárọ̀ mo kí àmì Yétúndé ẹ káàbọ̀ mọ́mì mo kí bàbá wa Tẹ́jú ẹni tí ìbá ti dárúkọ ẹ sọ pé Kóìkì ó rí àwa lórí platform yìí tó ń kí àwọn èèyàn mo kí bàbá wa Ọlámi the bureau the change ẹ máa ń ṣẹ́wó ní dádì ṣé UK lẹ́wà bẹ́ẹ̀ Amẹ́ríkà mo kàn mọ̀ ni o mo kí bàbá wa Adé mo kí sà Prince Adéwálé Prince ò dẹ̀ ń ṣe ìyàn kan pé ẹ̀ ní Prince mo kí Ìjáyà Ọlọ́ládé King mo kí sà ẹni tí ń bá ìtì kẹ má fi ṣèbínú onóògbà fún Ìgbòho lọ́gbà fún Tinubu ń gbà yẹn Tinubu mo ti sọ ní disrespect personality ó mọ̀ ni ó fún olóyè ní ọ̀wọ̀ tiẹ̀ olóyè náà fún lọ́wọ́ tiẹ̀ ìtọ́lóyè gbé dání ó yàtọ̀ sí ti Tinubu gbé dání ọmọ Yorùbá láwọn méjèèjì lóòótọ́ but two different acts oh my God but ẹ máa sanwó ẹ tún ní owó baba dami wọn náà wò mí láti Russia to Sano àbí to Sino èèyàn tiwa nìyẹn ní Russia correspondent Koikimedia ní Russia òun ló máa ń bá mi bá Putin sọ̀rọ̀ mo ṣe salute ma ìyá mi Tóyìn dáadáa Àjàyí wọ́n ní bá mi Kóìkì ọmọlóyè mo máa ń láì tẹ́ bá ti pọ̀ ọmọlóyè yẹn bẹ́ẹ̀ ni àwọn èèyàn ọmọlóyè lèmi náà ọmọlóyè ni àwọn ọkọ̀ tí lọ gbọ́ oyè tiwa ni but oyè tó wà lọ́wọ́ Ìgbòho ó wá fi ṣe ààbò fún gbogbo wa Ìbà Gani Adams ló gun ọ̀fẹ́ bàbá àgbàlagbà àwọn yẹn dúró lẹ́yìn ló wọ́n fọgbọ́gbọ́n ṣe ẹ̀rọ káwọn ọba kan máa fọgbọ́gbọ́n ṣe Ìbà ó máa ń lọ báyìí Ìgbà máa ń lọ báyìí bọ́ ó dúró tán wọ́n fi dájà lé láàrin olóyè àti Ìbà Gani Adams àwọn ọmọ ọ̀fọ̀ ó kù díẹ̀ ní Chinedu mo kí ẹ ó kù díẹ̀ nìbọn ró olóyè ní àsìkò tiwa ìgbà tiwa generation tiwa ṣé ìwọ rí Jésù rí ṣé ìwọ rí ànábì rí ó wá ń rí olóyè o lè fi ọmọ pọ́ sọ fún wa náà pé Jésù èèyàn ni kò ń ṣe spirit èèyàn ni kódà àwọn èèyàn bá jẹ́ kódà àwọn kan fara kàn ara àdúrà dẹ̀ gbà yóò fara kan Ìgbòho bí àdúrà ò ní gbà àṣé Nàìjíríà nìkan mo rò pọ́n ti ń lorúkọ olóyè fi perform miracle àfìgbà táwọn kan tó ń pè mí láti UK pé bàbá Kóìkì àwọn dárúkọ olóyè nígbà táwọn ṣe ọ̀rọ̀ immigration wọn ni ẹ dárúkọ olóyè kẹ ìdè wọ́n mi mo kí àwọn ọmọdúpẹ́ làwà àní lọ́wọ́lọ́wọ́ a máa collapse Nàìjíríà mọ́ yín lórí ṣẹlẹ̀ ní tẹ́fẹ́ ká collapse Nàìjíríà yẹn a máa force collapse a máa force ó lè take some time àwọn kan ní ẹ̀kọ́ ìkíkọ̀ ní bọ́sí ní kíákíá kò má ta ẹnu ẹ̀ láwà 500 years or 400 years lọ́ fi kó wa lẹ́rú kò ń ṣe mi o àwọn bàbá ńlá wa àwọn kan wọ́n jù wọ́n sómi ẹja ló jẹ wọ́n a gbọ́dọ̀ lọ tọrọ ìdáríjì fáwọn yẹn kó lè jẹ́ kí ọ̀nà kó ṣí síwájú spiritual warfare là ń jà spiritual warfare là ń jà pàfẹ́ kúrò ní Nàìjíríà ẹ fi kò máa easy ni ẹni a kà máa lọ yẹ a máa ṣàdúrà lójoojúmọ́ àwọn kan wà nú ẹ̀mí ẹ̀yin ò ní jáde ẹ̀ ní sọ̀rọ̀ ẹ wá quietly ẹ máa bá wa fàdúrà tí ẹ máa bá wa pé Jésù àwọn mùsùlùmí ẹ máa bá wa sa kúnkúṣù àbí kúnkúṣù ẹ máa sá nísàlẹ̀ ẹ máa pa ẹran ẹ máa àwọn kan àwa máa lọ sọ́dọ̀ àwọn babaláwo ẹ bá dífá kí ni Ifá tún sọ láàárọ̀ ẹ̀
Mr. Koiki ọ̀nà wà ń bẹ̀ àmọ́ ẹ lọ báyìí ẹ lọ tẹ̀jẹ̀ sóògùn lórí ní àkàn wá sọ fún mi Koiki ṣáta èwo ló ṣe mẹ́tẹ̀ẹ̀ta lè mi ṣe because wọ́n ti bà language wa jẹ́ wọ́n bà culture wa jẹ́ mo kí àwa Stella Ṣódẹ́yìndé ẹ káàbọ̀ mọ́mí grandma mo ní mi ni máa bẹ́ẹ̀ meaning of Nigeria tó bá ń gbọ́ Nigeria wa máa sá tó bá sọ pé yà in Nigeria wa ní I'm a Nigerian but we are gonna break it Alan Conde yẹn máa ń bínú máa ń tètè bínú ó ní our useless king èmi kọ́ mo sọ ọ́ àdẹ̀fẹ́ bú ọba lórí bíbá ó ní our useless king in Yoruba land sold our people to slave trade engineer Timothy ṣe make sure pé fi ń ṣiṣẹ́ torí engineer kan send message mi láàárọ̀ yìí wọ́n ní Mr. Koiki wọ́n ní bá mi ṣọ̀nà kí n jáde kúrò nílùú yìí engineer ni mí mo ní mi gan ti bá rí ọ̀nà láti ṣe for anybody màá gbé yín jáde kò sí ọ̀nà àwọn kéékèèké ló ń decide visa ní London ẹ̀yin kàn máa submit application ìyá mi tó yìn dẹ̀ǹdẹ̀ àwọn tí wọ́n ti rí spiritually kí ni wọ́n sọ wọ́n ní it has already collapsed just came from Nigeria àwọn tó ṣẹ̀ dé kí ni mọ́mí rí bá kí lẹ mú bá bọ̀ wọ́n ní just came from Nigeria suffering and smiling ní o Koiki I'm crying for our people every day ǹjẹ́ àwọn èèyàn wá ń cry fúnra wọn mo kí wa Odòwà Smile David Gbenga mo kí gbogbo ẹ̀dá wà ní north àwọ̀ hate anybody ìyá mi mo jẹ́ Adésànyà mo kí mọ́mí ẹ̀ káàbọ̀ mà ẹ bá wa pín ètò yìí náà ẹ lọ pa àwọn ọ̀rẹ́ yín náà ẹ mọ̀ kí tí Wàsíù bá ń bọ̀ nílùú ìníṣẹ́ ẹ máa sọ fún everybody pé wọ́n ti gbọ́ pé K1 the ultimate èmi ò ní kankan against ẹ̀ ọmọ Yorùbá ní ẹ jẹ́ kó máa gbogbo àjọ máa ṣe nítorí kálukú ń ṣe history will remember every single one of us nígbà tá à ń kígbe tá à ń pariwo àwọn kan ò bá wa fi orin ẹ fi bá wa tẹ̀ but nígbà tá a ṣíwájú máa ṣe campaign nígbà tá a ṣíwájú ẹ wá jáde K1 the ultimate eléyìí lẹ sọ fún wa nígbà yẹn. wọ́n sọ̀rọ̀ bí ọ̀rọ̀ epo àwọn ẹ̀fọ́ ọ̀bọ ó yá gbóhùn sí ẹ lọ àgbé wálẹ̀ ẹ lọ fọkàn balẹ̀ ẹ lọ fọkàn balẹ̀ ẹ lọ fọkàn balẹ̀. wọ́n sọ̀rọ̀ bí ọ̀rọ̀ epo àwọn á di 200 á di mẹ́fà. ẹ fọkàn balẹ̀ náà Jagaba ló wà níbẹ̀. àwọn ọmọ Jagaba ló wà níbẹ̀. ní sùúrù Àyìndé Wàsíù ní sùúrù ẹ̀rí mi náà ṣe ń fi gẹ̀rìn ní London bí security guy bí ṣe máa ń rìn lélẹ̀ tí bá jáde torí bàbá wa Tinubu ló wà níbẹ̀ má lọ kọ lómi ọ àmì Nàìjíríà náà Tinubu ló wà níbẹ̀ má lọ abuse mi o máa pe Tinubu sí ẹ bàbá mi Mo Olúdáre JP àwọn tó ti lọ Jerusalem ní àdúrà yẹn àgbà Alan Conde tí ń bínú jù láàárọ̀ yìí only they have destroyed our heritage and our culture oda culture tẹ wá sọ yẹn ẹja fi àfọkànbalẹ̀ sílẹ̀ ẹja lọ gbọ́ bàbá wa ikú bàbá yèyè bóyá no ẹ má ti ka kọ́kọ́ lọ gbọ́ ikú bàbá yèyè ta ló sọ̀rọ̀ yìí ẹja gbélé bóyá gbóhùn sókè. Ọlọ́run máa ń sọ fún yẹn gbogbo nǹkan tó lọ fún bàbá mi láyé bàbá mi ò tí yọ̀ǹda mẹ́sàn-án fún mi ń bẹ̀ ó kọ̀ mí ju ti bàbá mi lọ. mo lọ sí bàbá mi ojúmọ̀ ní mọ́kànmọ́ dàkọ̀ ní òkè ayédàkẹ́ sọ́n dáadáa tàbí kẹ́ sọ́n burúkú ẹ̀ sàṣọ kan omi lọ́lọ́run fún bí n bá sì kú lè gbà sí èmi sí Ọlọ́run ni mo ṣe bẹ́ẹ̀ fún yẹn gbogbo nǹkan tó lọ fún bàbá mi láyé bàbá mi ò tí yọ̀ǹda mẹ́sàn-án fún mi ń bẹ̀ ó kọ̀ mí ju ti bàbá mi lọ. mo lọ sí bàbá mi ojúmọ̀ ní mọ́kànmọ́ dàkọ̀ ní ayédàkẹ́ sọ́n dáadáa. ojúmọ́ kan ní lọ láyé bẹ́ẹ̀ ni ọmọ èṣù lèmi ẹ̀rọ ẹtí ń copycat mi o ẹ máa sanwó lórí social media láàárọ̀ yìí mo ní èmi nìkan lọ́mọ èṣù èmi Ọláyọmí Kóìkì nìkan lọ́mọ èṣù èmi nìkan lọ́mọ èṣù èmi nìkan lọ́mọ Jésù èmi nìkan lọ́mọ Ànábì Muhammad sallallahu alayhi wa sallam mo rí ṣífù mọ́ àmìjọ Sunday nígbà tá a lọ sọ́dọ̀ alájà Airat ìyá dáadáa mo ní ìyá yẹn ra ticket over £800 ó wá pàdé mi ní soka ó ní Mr. Koiki ló ti dé sí lọ́rùn mo ní grandma láti wá ṣe kí ni àmàmà káàkiri ṣe rally náà nígbà wọn fẹ́ ṣe big rally wọ́n ti wá dé ahead mo ní grandma ẹ̀yin ò ní wọ́n ní máa bẹ́ẹ̀ jà Koiki o torí pé mo fit wàhálà ìyá yẹn tẹ̀lé wọn lọ rally níṣà ìyá ta lọ bá wọn ṣe birthday ní last week Sunday almost £1,000 ticket expenses wọ́n wá sí Nàìjíríà láti wá ṣe rally ẹ̀rù pàwọn ìyá ìyọ̀mọ́ tó fẹ́ fowó ṣe ni àwọn ń wo ọjọ́ ọ̀la ni
ìyá yẹn ló design 500 naira note. Ìyá yẹn wà lára àwọn tó design postage stamp Nigeria. She worked in the security mint. Ẹ máa ní pé ká shut up. Mo kíyàmí Adéníkẹ́. Orúkọ yẹn fẹ́ dàbí I'm a billionaire, I'm a single lady. Ó dẹ́ fẹ́ dàbí Beyonce, but Beyonce lẹ́yìn kọ́. Mo kọ́kọ́ rò pé Beyonce ló wọnú social media pẹ̀lú mi bẹ́ẹ̀. Beyonce kẹ̀ lórí Koikimedia mo ti popular nìyẹn. Tí Beyonce bá comment sí ìwà ẹni sí lẹ́yìn kí n ṣọ́ọ̀tẹ̀ kí n lọ ṣe lamination rẹ̀ kí n gbé sí pálọ̀ mi. Beyonce, I'm a single lady, I'm a single lady, I'm a single lady. Beyonce. Tí bá ní Beyonce wọrí social media pẹ̀lú àwọn ọmọ mi nínú wọn máa dùn ní I'm a single lady, I'm a single lady, I'm a single lady. Wọ́n á rí pé kò ń ṣe Beyonce original ló wọlé, but Beyonce dáadáa náà ló wọlé. Ẹ káàbọ̀ sórí ètò. Ní ètò yìí kí ló dé ẹ̀ ń bá wa jà ní àní ẹ lọ́ọ́ pé àwọn èèyàn wọlé ká sọ̀rọ̀ díẹ̀ mo ti warm up. I'm a single lady, I'm a single lady. Ìyá mi mo jáde sọ́yà grandma ni they will soon begin to destroy themselves. Ẹ ń sọ fún wa pé lánàá àwọn Plateau àwọn ìyá kan jáde ní Plateau lọ́ba lọ sílé ọba wọ́n jó wèrè dà ọba ti fẹ́rẹ́fẹ́ wọ́n ti kọ́ ọba pé wọ́n ti jó police station ní Plateau state o èmi ò ní kẹ́ lọ jó police station náà torí èmi ò ṣe violent o èmi ò dẹ̀ gbógun wá o èmi ò dẹ̀ pariwo no election in 2027 o ariwo tí mo pa ní 2023 pé no election ẹ fi gún mi lójú ni o. Dami ẹ̀gbọ́n mi àṣọlé ẹ̀ sì máa tún pé àwọn ìyá yẹn ti já sí ìyá yẹn bá sọ fún mi lánàá pé ẹ̀gbọ́n mi ó pè mí o ẹ̀rọ tí ẹni tó máa ń pè tó ẹ̀gbọ́n mi olè ó ti tẹ̀lé Yàdàgúrú ó wá ń pe London kọ́ fún olówó Christmas àwọn ìyá yẹn ti ya gbọ́n ó kíkẹ̀ dànù 419 I'm a single lady. Ó yẹ ẹja gbọ́ ikú bàbá yèyé ẹja lọ gbọ́ ikú bàbá yèyé. Kí ni ikú bàbá yèyé sọ nípa culture? Ó ti bà culture jẹ́, ó ti bà heritage jẹ́. Ó yá ikú bàbá yèyé kí lẹ sọ sà gbọ́n kẹsà dáàdì. Ilẹ̀ Yorùbá pé agbé nǹkan fún gbogbo àgbáyé tí wọ́n ti lè rí ṣe. Kí ni kan náà sà? Tí wọ́n ti lè rí ṣe àti ìbò àti ìgbẹ́. Kí ni wọ́n lè rí ṣe? Tony Aegis mo kí ẹ. Mo ti káàkiri mo ti kàwé káàkiri nípa tòlùjẹ́ ìlú nílẹ̀ gbogbo adúláwọ̀ wà náà kò tí ì sí ìlú. Òwe tọ́ bá kò ní o tútù ni kò ń ṣe fashion àmọ́ sápò báyìí kẹ́ máa. Ètò ẹ̀ ń pè ní sling talking drum. Talking drum. Okay. Nílé ọba. Níyàwó ẹni pàtàkì. Okay. Mo gbé ààfin Aláké. Nígbà tí mo wà lọ́dọ̀ lọ́mọdé. Bàbá wọ́n prepare yín sílẹ̀ nìyẹn wọ́n prepare yín sí ọmọ kẹ́ máa jọba ni wọ́n ti tẹ fá kò sí àwọn ọba tó ń ṣe nísìn. Nínú ààfin wọn ni ìlú máa ń wà. Àwọn ọba China. Tí ó jí ọba láàárọ̀. Wọ́n ti mọ̀ kẹ́ máa jọba ní dádì. Tí ẹ bá fẹ́ búra fún gómìnà nílẹ̀ Nàìjíríà. Wọ́n á gbé bẹ́ẹ̀lì lé wọn lọ́wọ́. Ṣé kò dání sà? Ẹni tó bá jẹ́ ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì. Ó dàbí. Ẹni tó bá jẹ́ ẹlẹ́sìn Mùsùlùmí wọ́n á gbé Quran fún. Wọ́n á gbé Quran fún òkè. Tó bá ti búra tán. Quran tó fi búra àbí Bíbélì tó fi búra. Kí ló máa ṣẹlẹ̀? Ó ti gbàgbé ẹ̀. Aláìdáni wọn. Bàbá aláìdáni wọn. Tó bá wù ló lè máa fi ìgbésí ayé wọn. Kí bàbá Tajudeen ẹ bá pín ètò ẹlẹ́kùn yàn wọlé. Kí àwọn Bísọ́lá Àbẹ̀ní Adéagbó mo kí mọ́mì. Láràárọ̀ láago 5 ní ìlú òjì ọba. Kábíyèsí Elédùmarè abẹ́rẹ́ tó ṣe máa ń ná máa ń fi ìlú jẹ́ ọ̀ní ọ̀fífẹ́ ní ọ̀jájáde sẹ́kùn kí bàbá. Bàbá ńlá bàbá rẹ̀. Gbogbo kí wọ́n tó dé wa ládé. Wọ́n ti mú wa lọ sójúbọ kọ̀ọ̀kan. Ojúde ìyẹn làwọn British ní ká má máa ṣe wọ́n ní Jésù ní ká gbà ká fìyẹn sílẹ̀. Tọ̀sán tòun láàmà fi sin àwọn èèyàn wa lọ́nà tó dáa. Ṣé báìbù ní ẹ̀kọ́? Fún àpẹẹrẹ. Mo ń gbọ́ sà. Fún ìlú tó jẹ́ ìlú nílẹ̀ Yorùbá bó ti jẹ́ pàtàkì fún wa sí. Tí ẹ bá ṣẹlù àwọn olùyọ kọ̀ọ̀kan pè mí. Gbogbo àwọn bàbá wọn ní pán. Wọ́n sọ pé Ọláìwọlá dìde dìde owó ṣòkòtò ọ̀kàndá dìde kówó ṣòkòtò ẹnìkan pán ẹ bá mi gbélù dìde owó ṣòkòtò pán gbogbo tóyìnbó ní ká fi sílẹ̀ nìyẹn. Àwọn tó jẹ́ lè bó mọ̀ túmọ̀ eléyìí. Pé
Tẹ́ bá ń kí gbogbo ọba lọ wọ́n bẹ̀rẹ̀ láti ẹni tó wọ́n bẹ̀rẹ̀ láti aládìkún kìíní kan kìíní pẹ̀lú ọmọ pè dáadáa. Mo sì láti mọ̀ o láti mọ̀ tó ń wí bàbá. Ìlú wa jẹ́ pàtàkì. Ìkíni sà. À ń fìlú pòwe fún yàn. Wọ́n fìlú pòwe fún yàn. À ń fìlú kìlọ̀ fún yàn. À ń fìlú kìlọ̀ fún yàn. À ń fìlú dánilárayá. A fi ń dánilárayá. A fi ń túfọ̀. Tá a bá ń lo oògùn. Olú tẹ̀lé wa. Olú tẹ̀lé wa. Tó bá tẹ̀lé wa. Pé yóò mọ rìn wá ń kàkiri. Bàbá mi ṣé wo ni òtítọ́ ọ̀rọ̀ lọ sọ? Sẹ́yìn náà mọ̀ yẹn. Kò ní kankan ṣe pẹ̀lẹ́ sí àbí? Ẹ ká sà sàlámù alaykum dáàdì. Ó ń lo sọ fún wa nígbà tó yẹ ká sáfógun. Nísìrù bàbá. Wọ́n ní màsàmàjà. Wọ́n ní Gbòho sá, wọ́n ní Kóìkì ti sá lọ London. Àṣé mo gbọ́n. Àṣé mi tí ikú bàbá yìí sọ fún mi àti Gbòho ni pé tó bá fẹ́ di fẹ́rẹ́ ẹ fẹ̀yìn kẹ́ fẹ́ dànù. Torí pé there will be another day. Bí àǹtí wọ́n sọ fún wa nìyẹn ká fi fẹ́ dànù. Wọ́n ní olóyè pọ́n fẹ́ǹsì lọ ni wọ́n ní Kóìkì ya dànù ó sá lọ sí London. No, ó mọ̀ pé tó bá bá mi nínú ilé ìjọ ìṣèbí Lady K lọ mú lọ wọ́n máa pẹ̀ mí síbẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ mi. Irúpọ̀ mú Lady K lọ torí èmi ò mọ̀ tó máa ṣẹlẹ̀ nígbà tó bá pè mí mo wà nulẹ̀ èmi ò lè sọ pé nǹkan báyìí ló máa ṣẹlẹ̀ but bí àǹkan tó sọ fún wa ni pé tó bá fẹ́ di pé ẹ̀yẹn sún sẹ́yìn díẹ̀ wọ́n ní mọ̀jàmọ̀sá la fi máa kíkanjú. And you run back to London wèrè yóò mọ̀ pé tí bá wà nínú ilé ìjọ yẹn ní July 1st ọjọ́ burúkú ọjọ́ tá à ń sọ yìí wọ́n máa pè mí sínú ilé ní àwọn ẹlẹ́mí àwọn akẹ́kọ̀ọ́ Mr. Koiki kú oríire mo ní kí ni tó bá jẹ́ pé wọ́n bá ọ̀nì wá fẹ́ sọ yẹn tán wọ́n máa pa mí yẹ̀yẹ́ pa mí sínú ilé ní. At least ìtàn ò ní gbàgbé mi bọ́ọ̀dọ̀ àwọn Elédùmarè tó wá ń ṣọlẹ̀ nígbà tèmi níyàwó tó dáa tí mo níyà tó dúró tán ta kó gbogbo ẹ̀ síwájú ọ̀la lẹ́ máa mú ni tẹ bá ní mú ìní ọ̀la lẹ́ máa mú èmi náà dúró ẹ bá rò pé èmi náà dúró kò ń ṣe pé a fi ń dẹnu because ó lè gbérù kan báyìí dání kí wá sọ pé wàá lọ jókòó tatarata kẹ́ lè bá àtáàkì wa ẹ̀ ní kúure gbogbo ẹnu kọ́lá máa fi sọ̀rọ̀ lórí social media àwọn ọlọ́gbọ́n ọmọbi ti sọ̀rọ̀ dé níbẹ̀ yẹn àwọn òṣàlẹ̀ Yorùbá ò dúró lẹ́yìn mi wọ́n kúrò lẹ́yìn mi rádà wọ́n dúró káńpá bìkọ́ wọ́n mọ̀ pé òtítọ́ làwọn gbé dání wọ́n ní mo fẹ́ fi jẹun ni mo fẹ́ fi lówó ni ìwọ náà wá ṣe kọ́ lè máa ṣàṣẹ lójoojúmọ́ kó lè mọ bó ṣe ń rí ó fẹ́ fi kówó jẹ ìwọ náà wá kówó jẹ káwọn kan máa ṣàṣì ìwọ náà lójoojúmọ́ o rò pé easy àbí ìwọ náà wọnú ẹ̀ náà adúpẹ́ lọ́wọ́ èṣù tá à ń fi ń rán àròkò padà sí yín ẹ bá ṣe mú wá àwa náà fún èṣù nìkan tó fẹ́ á dá padà sọ́dọ̀ yín bẹ́ẹ̀ ni tó bá dẹ̀ jẹ́ pé ti aláwẹ̀ ni ẹ̀bẹ́ mi ò bá lè gbàwẹ̀ màá sanwó àwọn tó máa bá mi gbàwẹ̀ yẹn wà ní Nàìjíríà tẹ́bí ń pa àwọn èèyàn màá fáwọn àfáà lówó ẹ bá wa ṣe bẹ́ẹ̀ ni mo sọ tó ti ta gbé dání yóò ń ṣiṣẹ́ kékeré idiot orò papọ̀ dúró lórí social media wọ́n fẹ́ ká ṣubú ni sódà ká lè ṣubú kẹ́ lè dáwó ẹkún fúnra yín go fún mi lákó síta nísìn ẹ̀ tí dáwó àbí owó ẹkún lẹ fẹ́ dá èmi kọ́ lẹ máa dá fún àwọn politicians náà làwọn máa dá fúnra wọn Akérédolú wa kú wọn ń gbòkú ẹbọ a whole governor a sitting governor of the time only one governor ló lọ gba bọ́dì yẹn ṣé country nìyẹn ṣáwọn yẹn nífẹ̀ẹ́ Akérédolú kéèyàn ti mọ̀ pé they are all wicked ìyàwó nìkan àtàwọn family àwọn ti gba kámú ìyàwó wa gbórílé kọfí pé ọba lé mi Koiki dẹ̀ máa ń sọ pé èèyàn ní dàgbà nílùú yìí but a fi owó ṣe a ná owó a ná gbogbo owó tó yẹ ká ná but yet ọlọ́jọ́ ló ti dé hello morning how are you happy new year àwọn neighbor mi nìyẹn àwa máa ń kíyàn neighbor ni wá torí pé ìyá ẹ̀ máa ń bá mi gba pásù tí n bá sí nílé so Dàpọ̀ Abíọ́dún kò ráyè láti lọ airport láti lọ gba òkú Akérédolú Lagos state governor nínú Lagos lọ gbókun yẹn wá o àṣẹ Ondo tẹ̀ ní airport àti wọ one chance bẹ́ẹ̀ ni issue is not certain
àṣé Ondo state ò ní airport ó lè gbé òkú yẹn lọ tí plane máa land síbẹ̀ ó wá kọ́kọ́ gbé wá sí Èkó. Can you imagine that? A whole sitting government. Ó yá gbóhùn sókè bàbá à ní pẹ́ lórí ètò yìí ó fẹ́ wọnú ilé lọ ó yá dídé wọ́ ṣòkò dájà ní wọ́n ìmọ̀ ẹ̀ díẹ̀ ó yá tọ́ bá ṣe kí ni. láti mọ ṣe ń wí. Ìlú wa jẹ́ pàtàkì. Pé à ń fìlú pòwe fún yàn. àti gbọ́ yẹn bàbá. À ń fìlú kìlọ̀ fún yàn. À ń fìlú dánilárayá. Tá a bá ń jó ní patí. Ó fi ń túfọ̀. Tá a bá ń lo oògùn. Ó ń lò ó tẹ̀lé wa. Kábíyèsí Elédùmarè. Tó bá tẹ̀lé wa. Ẹ ṣe gan ni ìyá mi tó yìn dáadáa. Yóò mọ ìwà ń kàké. Yóò máa gun wa ní kẹ́sẹ́. A máa ní kí ni bàbá? Tí a fi ní agbára kókókó láti. Ká máa tún fi ní agbára kókókó. A ní pé kí ni nígbà tó yẹ kí wọ́n sáfógun kó wá retreat. Wọ́n ní màsàmàjà. La fi ń ṣe kí ni. La fi máa kíkẹ́. So nígbà tí mo sá yẹn mo right. Akíkanjú tó bá lè jà. Wàá pa síbẹ̀ ni. Wàá bá lọ. Ní gbogbo àlùfáà. Ọlọ́run ẹ̀ jẹ́ káwa gbógun lọ. Ló dífá fún Adéfúyì. Ló dífá fún Adéfúyì pé kí ni àwọn bàbá tó ń sọ̀rọ̀ yìí kọ́lọ̀ kó lọ́rọ̀ ẹ̀mí ẹ̀ níbi tó wà. Kí n bá lóde àbí tọ̀lé bá lóde. Wàá tún máa fi ìlú control wọn pé bàbá. Àbáyọ̀ tó ṣe ní bàbá dọ́dọ̀ bàbá nísùrù bàbá ẹ̀ nísùrù sà. Mo wá rántí pé nígbà tá a lọ kí bàbá wa ẹni sùúrù sà ta lọ sọ́dọ̀ bàbá wa Pa Adébánjọ kọ́lọ̀ bá mi fọ̀rún kẹ́ ẹ̀gbọ́n mi Odùmákin Yínká ó ní Kóìkí ò ní jẹun mo náà ti jẹun kúrò lé ó ní èmi máa jẹun bíbá yọ èmi máa ń jẹun lọ́dọ̀ bàbá ẹ̀yin nìyẹn ẹ̀yìn ti bàbá 6 and 5 nìyí and I think he was the secretary to the Afẹ́nifẹ́re before he died kọ́lọ̀ fọ̀rún kẹ́ wọn kọ́lọ̀ wà pẹ̀lú àwọn ìyàwó àtàwọn ọmọ tó fi sílẹ̀. It was a privileged meeting, a very nice man. Nígbà tá a dé bẹ́ẹ̀ Kóìkí ẹkùn ìwọ ló ń da gbogbo social media rú ìwọ ló náà we joked, you know, and I didn't know that was the last time we were going to meet him and see him until they told us he died. His death was very painful. Ilẹ̀ ń jẹyàn mo sì máa ń gbà máa wo picture yẹn ẹ̀gbọ́n yìí ti lọ yẹn kí ló lè ṣẹlẹ̀ kí ló dé wọ́n wá náà ń fi ìlú wọ́n fi ń control àwọn ọba àwa ti ń rí lórí social media ọba mi àkọ́ máa gbé ráìsì á máa gbé sẹ́nu ọba ti gbàgbé nígbà tó ọba ti gbàgbé onílù sílé wọn ò gbó onílù jáde mọ́ ọba ti gbé onílù ó ti gbé sílé ìlù tó yẹ kó tẹ̀lé ọba wọ́n ti gbé sínú ilé àbí kó wà nínú mọ́tò because báwọn ọba yẹn ṣe fẹ́ gbé síbí sẹ́nu ó jẹ́ kí ìlú dún gbàǹgbàǹ ọba ṣe kí ni ó yẹ ẹgbọ́n sókè so that wọ́n á lè control wọn pé wọ́n ọbọ̀ kì í jẹun níta ẹgbọ́n sókè bàbá. yóò máa sọ fún wa pé tí a bá gbóúnjẹ lẹ̀. tó bá gbóúnjẹ lẹ̀. a gbọ́dọ̀ jẹun. má fọwọ́ kàn án má mú síbi lọ síbẹ̀. tọ́jú àríran. tọ́jú àríran. ìkan kéèké náà. má fìlù bá mi sọ̀rọ̀ mo ń bá àwọn èèyàn sọ̀rọ̀ lọ́wọ́ ni ká ọ̀nà fífẹ̀ lójókòó yìí. kọjú àríran. ìkú ìjẹun ẹni kọ́ pa ni. kọjú àríran kẹrin bàbá ló sọ̀rọ̀ yẹn. ọ̀rọ̀ bí òwe ni o. ọ̀rọ̀ bí òwe ni o. mo fẹ́ sọ̀rọ̀ kan fún ẹ. mo fẹ́ sọ̀rọ̀ kan fún ẹ. má jẹun níta. ìkú ìjẹun ẹni. ikọ́ kì í jẹun níta ọbọ̀ ń jẹun níta. ẹni sùn bàbá. àtúwọ̀ ara àwọn ọba tó ń mu nǹkan kan àmọ́ tọrọ síbẹ̀ ọba 24th century làwọn ọba ta ní nísìn àwọn ọba 24th century la ní nísìn àwọn ọba náà ní ẹ bá mi dàn kankan sínú ẹ̀ but kẹ́kọ̀ọ́ sí pé kọ́ rí pé kóòkì ni mò ń mu àmọ́ tó bá kó sínú ẹ̀. How did we get to all these shenanigans? Bàtà àwọn ọba ògbélù dání because tó bá jẹ́ pé ọba gbèlù dání ìlú yẹn á máa control ọba yẹn pé ọba dọ́jú àárín ìran ọba kì í jẹun níta bọ̀lẹ́ ní nísìn wọ́n ti bà gbogbo ẹ̀ jẹ́ a máa pa program yìí in just 10 minutes mo gbọ́dọ̀ wọnú ilé lọ ó yá gbó sókè bàbá ká tọ́jú àárín má jẹun níta tó bá fẹ́ jẹun padà sí palace wàá rí oúnjẹ jẹ má jẹjẹkújẹ ká má mọ̀mọ́kúmu. àwọn ará àwọn ọba tó ń pín obì ní pati tí ra àwọn fídíò yẹn ó wà lórí social media àti wá rí àwọn ọba
ọba ilẹ̀ Yorùbá wọ́n wá ń pín obì wọ́n ń pín jẹ ní pàtì àtẹ̀mọ̀ bí obì ló ń jẹ ni bí màsálà ló ń jẹ ni torí èmi rò pé obì làwọn kìnìyàn wá ti kan báyìí màsálà wọn Colorado loud aláìdánilẹ́ alẹ́kọ́ndé mo máa ní kó gbé ẹ nílùú tó wà yẹn àwọn ọba ilẹ̀ Yorùbá ló ń sọ̀rọ̀ ló ń ṣe bẹ́ẹ̀ sí máa ní kó wá gbé ẹ nílùú tó wà yẹn á máa fi àwọn ọba gbé ẹ nílùú tó wà yẹn kékeré polówó wà lọ́nà tó jìn ẹ̀gbọ́n mi ẹ wá ń ṣe gbogbo bẹ́ẹ̀ bàbá mi Kọ́lá wọlé ní ẹkú iṣẹ́ náà wọ́n ní àwọn ọba wà lákàkiri àwọn ọba kan tó máa ń jà fún oúnjẹ ní pátì ẹ ti rí fídíò yẹn ó wà lórí social media mọ́ I'm not making this up ó lè lọ́wọ́ nǹkan ní bàbá yín wọ ẹ ìmájì kan bá máa náwó pé wọ́n ti gbé ráìsì dé bíbà aláìdáni ní Koiki kọ́ bá máa náwó ní pátì pé wọ́n ti gbóúnjẹ dé bíbà ìyá mi mo dúpẹ́ làwọn akẹ́kẹ́ sọ́mà wọ́n ní ọba gan ló bẹ̀rẹ̀ fún ló ń bẹ̀rẹ̀ ẹ̀pà nípa èèkè grandma ẹ má dá wà lálẹ́ sórí social media láàárọ̀ yìí ẹ mọ̀ pé ẹni kí ni mà wọ́n ní ọba gan ló ń bèrè fún ẹ̀pà kí ló ń ṣe network mi tó ń lọ bí ilẹ̀kẹ̀ dì báyìí kí la ṣe fún network yìí ìyá mi ló sọ èmi kọ́ mo sọ Alẹ́kọ́ndé ní Koiki yé dẹ́rù bàbíjàre my president here will protect me mo sì ní zoo country kí ni Milano sọ ó ní you are too funny someone call Egghead introduce you to me Milano D welcome to Koikimedia maybe make us speak some English more we can't see our king ẹ máa ká sọ English ká máa wà disrespect àwọn ọba wa ẹ tó bá gbọ́ Yorùbá nìkan ló máa mọ̀ bẹ́ẹ̀ ìyá mi mo dúpẹ́ ẹ wá náà ọba ń bẹ̀rẹ̀ fún ẹ̀pà ní pàtí ọba wa nọwọ́ mo tẹ̀rẹ̀ kọ́ bá yẹn fẹ́ ní kọ́ bá àwọn mú kankan ní mọ́tò ní ọba bá nọwọ́ pé oúnjẹ ò tí ì dorí tébù ní ọba ilẹ̀ Yorùbá ìyá mi Mojí Sànyà ní what very very sad ọ̀rọ̀ ta fi ń rìnrìn ọ̀rọ̀ burúkú ikú bàbá yèyé wa ń rán àwa létí pé Koiki máa bá mi rán àwọn ọba yẹn létí o mọ̀ pé mi ti wàjà nísìnyí mi ti lọ ẹ̀yin lẹ wà láyé báyìí but àwọn yìí ń protect wa from the spiritual realm tó o bá believe problem tiẹ̀ nìyẹn ọba òkú wọ́n wà ní ìgbàlẹ̀ wọ́n ní ọba wàjà ni ọba sì wàjà ni mo pe wọ́n ní gbé ọba ṣanṣan wọ Ọ̀yọ́ state fún position Aláàfin andrew and wo ọba wa ń ṣẹ́pà ní pati òdìndín ọba tó yẹ kó ti jẹun kíkun ẹ̀kún bẹ́ẹ̀ kó dé òbí ẹ̀tì yẹn báyìí kó dẹ̀ fi lù control ẹ̀ pé ọba ó yá àsìkò tó ilé yá Mr. Olayomi ṣé torí ẹ̀ ń jẹ́ orúkọ mi lẹ́sẹ̀ ń put àwọn kọ́mẹ̀ntì a máa jà ní bíbá ìka tó lọ ẹni àwọn ọba sàkámà ń jẹ ládùúgbò wo ṣé ló ṣòdì àbí ní òkòkò michael àbí ní north ẹ kí á fún bẹ́ẹ̀ yẹn ẹni àwọn ọba sàkámà ń jẹ kí ni mínísítà sàkámà ń jẹ Peter Pan ó kàn bínú láàárọ̀ ó tún send another £2 per chat òun nìkan ló kúkú fún wa lówó láàárọ̀ ẹ̀ ó ní freedom is the currency of life not money ìyá mi comfort ológunjà tí bá ti rí mọ́mì yẹn nǹkan kan spirit mi inú mi máa ń dùn ẹbí àtòrí àwọn nǹkan kan tó máa wọ́n lẹ́ni Koiki ìwọ́n ṣàfihàn sílẹ̀ ìwọ́n ń ṣe tiẹ̀ àwa náà ń ṣe tiwa ẹ ṣé gan ni mo kí sísá yín mo send message sí wọn mo ní kọ́ máa bá ń kí yín àwọn ìyá dáadáa nìyẹn gbogbo yín náà nìyá dáadáa o ẹ má ní mo ń ṣe oṣù but àwọn ìyá kan wà nígbà tí bá kọ̀ jí láàárọ̀ máa kọ̀ rí nǹkan kan níbẹ̀ máa mo rò wàláì kò ń ṣe tẹnu ìyá wa comfort mo wà lórí ètò mo sì lórí ètò máa ń send owó sàkáǹt máa ń dà pé mo ò ṣètò mọ́ mi èbí tí wọn bá wà live wọn máa ń fún yàn lówó àwọn kan ní nítorí owó lẹ́jẹ̀ ń ṣe Yorùbá nation lọ́rọ̀ nítorí pépà ní kí wọ́n ṣe Yorùbá nation bí a Channels television ti ṣe wọn kí Balóyè ọ̀rẹ́ mi ti ń ṣiṣẹ́ bí a Rufai Oseni Dr. Abati àwọn tó wà lórí TV bí àwọn sanwó fún wọn ó mọ̀ pé free làwọn ń ṣe kí ló ń pa Abdulrahman báyìí ó máa jẹ gbáǹbì báyìí o ó dà pé mùsùlùmí dẹ̀ nìyẹn ṣé mùsùlùmí Fúlàní nìyẹn ó máa jẹ gbá kúrò bíbà láàárọ̀ yìí a máa ń fàwàdà sílẹ̀ nǹkankan ìyẹn ló lè jẹ́ kí spirit yín wọ́n dẹ̀ ti ní kí yín máa bú yín mọ́ ẹni tó bá dẹ̀ bu ọba níbí báyìí máa sanction ẹ̀ ni Alẹ́kọ́ndé mo máa sanction ẹ o be careful ó mọ̀ pọ́n náà tó wà tó jì yẹn ló ṣe fi ń bọ́ àwọn ọba nílẹ̀ Yorùbá wọ́n ti ní ká má bu ọba mọ́ bọ̀ká kọ̀ máa rán wọn létí ẹ ṣé gan ìyá mi comfort ológunjà wọ́n ti gbé bọ́dì dé nítorí wáyé mi pé wọ́n ní Akérédolú kú sí Nàìjíríà
but nígbà tó wá ní body arrive mo wá wà confused man okay Nigeria lawa everything confused.com ní Nigeria kí ni dáàdi wa Kọ́láwọlé sọ wọ́n ní Kolos ti wá ní Ìwó land èmi ò mọ̀ pa yẹn wọ́n ní Kolos wọ́n ní ọba kan wà ní Ìwó land ó máa ń wé igbó nígbà mi wọ́n kọ́ rí fídíò ẹ̀ mo ní bí awọ́ dot ẹ̀ mọ̀ pé kò sí nǹkan táwọn lè ṣe mo kí ẹ Uche mo kí àwọn ọmọ Biafra à ń sọ̀rọ̀ Yorùbá láàárọ̀ ẹ̀ lè má gbọ́n tá à ń sọ tí ráàfẹ́ à ń dìkọ́dà àwọn ọ̀rọ̀ àfẹ́kẹ́ gbọ́n náà ni la ti ń sọ Yorùbá ọba yẹn wá wé kinní yẹn ìbínú palace ló wà bàbá mi Kọ́láwọlé no mo ò ní take yẹn ṣèbínú palace lọ́ba ti ń wé kinní yẹn ọmọ yẹn wá ní look at you stole my credit card ní ọba jí credit card kẹ̀ ládùúgbò ó sí when we were in Canada you stole my credit mo ní bọ́dọ̀ ti rí ọmọ àṣà yìí ní ọkàn wá sọ fún mi pé pàtí kan náà ni gbogbo wọn ti pàdé àwọn ọmọ owó bẹ̀ mo wo program kan àwọn dating program kan lórí social media lánàá ìmọ̀ àti wife mi I'm from America how much do you I'm sure pé àwọn kan náà máa wọ àwọn program yẹn nìgẹ́ yẹn ni I'm from America I will change your money bọ̀bọ̀ yẹn ní how much do you have wọ́n fi ṣẹlẹ̀ tó wà Nàìjíríà èèyàn fi dọ́là àkáǹtì wọ̀n pé iye báyìí ló wà ní dọ́là wọn kódà tó bá jẹ́ $1,000 ó wá ní do you have a naira kí ló fẹ́ fi náírà ṣe somebody showing you a dollar account ó ń béèrè pé ṣó ní náírà account òmùgọ̀ ṣèbí pé kókò transfer dọ́là yẹn kó gbé wá sí náírà kó dẹ̀ dé owó púpọ̀ lọ́wọ́ ẹ̀ I'm sure pé àwọn ọmọ program tí wọ́n ṣe yẹn Ọláyọmí ẹ máa jẹ́ gba wọn náà wọn bá Colorado èmi wọn pa yẹn o torí ọmọ kọ́ọ̀tì bíbá ẹni sìn tí n bá máa fi parí program gbàgà olóyè máa pè mí pé àwọn kan tó tutù pa wọn màá ní kí ló dé bá mi wọn náà ni mo ṣe program kan pé mo ń bọ́ èmi ò bọ́ bá ń bí o ẹ má bínú àgbéyàn kankan wọlé eléyìí tẹ̀ dàbí àwọn ọmọ Shanzi Kanz àdúgbò rẹ̀ ti wá àgbẹ́nibọ̀dì wọlé àti fẹ́ parí ètò bàbá mi Kúnlé Ṣítà easy mo ti jí ẹlẹ̀ ní gbogbo Miami ẹ̀gbọ́n mi ló máa ń send last message kí tó lọ sùn á ní Koikimedia gbogbo mídíà gbogbo wa àṣẹ easy òwò fídíò yẹn délẹ̀ fídíò àwọn a máa play voice àwọn yẹn náà ẹja sáré gbọ́tọ̀ bá tán bóyá dídé wọ́n ṣòkòtò ìlú a máa sọ kí ni. agbèdọ́ba délé o aláàfin ràjò kó má délé agbe ìwọ kí lọ bá fẹ́ jókòó tó máa fi parí patí fún tẹ bá tẹ̀ tí àpíà níbẹ̀ kọ́ débẹ̀ kọ́ pariwo ọba dé o kó tó di 10, 3, 12 maximum 30 minutes ó yẹ kọ́ ọba tún dúró de gift tí àwọn pàtí kan tó ọba náà fẹ́ gba gift àti wọ one chance ọba tó lọ pàtí tó ń pín gift ọba náà náwó sọ pé tí pín gift débi báyìí mọ́ àwọn pa ọba níbo síbo ọba tó fẹ́ gba gift oh my God ẹ̀rín àwọn èèyàn rí láàárọ̀ ẹ̀ láìkẹ̀ ẹ̀rín lórí platform ẹ̀ ń gbádùn àbí bóyìnbó ṣe máa ń gbádùn sìgá èmi rò pé sìgá yẹn pé fashion ni àṣé òtútù ló ń jẹ́ kọ́ máa wọ́n fi ń bọ́ọ̀nù kankan wálẹ̀ ọba bá nawọ́ mo rò pé ọba fẹ́ ní àsìkò tóun máa lọ ní lọ́ba bá ní wọ́n ti pín gift débi gbà nígbà tí ilẹ̀ bá ń kọ́ rí kó gift wá ní mo ní pàtí yìí náà mo lọ sí ta ló mọ bàbá àjẹ̀bù mo tẹ̀lé wọn dé Petrolex mo ti sọ story yìí rí àwọn ná ṣìgìdì owó sí pàtí yẹn in tó mẹ́sàn pàtí yẹn ni pé tẹ́ǹtì tó ṣe fún wa Koiki can't laugh o because I'm at work ẹ má lọ rẹ́rìn-ín o kẹ má ní Koiki ibi iṣẹ́ ló wá sọ pé what is making you laugh? You are meant to be working. You are meant to be smiling to customer. Why are you laughing like kakakakaka? Nígbà tó bá ń náwó tó náà fi gba gift. Party yẹn was very heavy. Petrolex nígbà tó ṣe ní December 2018 I guess. Ìgbà mo níyàwó dín ní ìyàwó ó pọ̀ lọ́wọ́ ẹ̀. Wọ́n àyẹ̀ fi gbé mi lọ sí north. Nígbà tẹ̀ ti tẹ̀lé lọ́gùn sẹ̀. Kí mi náà máa lọ ṣe toy boy, kí n wá jẹun sókè, kí mi náà wá ní Mercedes, kí n wá ra ilé. Irú Yorùbá nation ní sì mọ̀ ní báyìí dá sí torí màá kọ́ máa wò látòkè ni pé ẹ̀rọ làwọn Yorùbá nation ló ń sọ pẹ̀lú yo èmi náà ti máa jẹ owó epo dollar petrol money mo rí bàbá mi Waris Jinadu bàbá ìyá mi comfort ní àwọn ọba aládé ṣáínṣáín ti bà ilẹ̀ Yorùbá jẹ́ very shameful so called ṣáínṣáín
ẹ wá mú mi rántí Wàsíù shine shine baby characteristics of rare oríṣiríṣi àwọn Wàsíù yẹn ti kọrin dànù characteristics of rare àwọn rare Ìdúmọ̀tà lélẹ̀ ní London àwọn rare Ìdúmọ̀tà ní America àwọn àwọn sisi yẹn all white party ti Wàsíù ọmọ Ìgè wà lára àwọn ìyàwó kankan ní bá rí àwọn white party tó ṣe ti Wàsíù làwọn mọ́mí yẹn bá ń bọ̀ báyìí kí lélẹ̀ kẹ́ samba ìdílóló kí lélẹ̀ samba ìdílóló fàájì tá à ń ṣe nìyẹn tó fi gba sátọdé lọ́wọ́ gbogbo wa nígbà tá a ti ṣe fàájì títí àwọn òyìnbó yà rí pé ẹ gba sátọdé lọ́wọ́ wọn ẹ gbé tọ́sídẹ̀ẹ́ lé wọn lọ́wọ́ ẹ jẹ́ kọ́ yé tara wọn ẹ má kẹ́nu wọn kò tó bá ti di pásìkò kan dé wọ́n máa fẹ́ jáde o wọ́n ti dífá fáwọn òyìnbó náà pé àsìkò kan máa fẹ́ dé bí bàbá Awólọ́wọ̀ ṣe sọ pé tásìkò bá tó ẹ dìde fúnra yín lọ́ba gbé Wàsíù jáde shine shine bọ̀bọ̀ characteristics of rare oríṣiríṣi àwọn rare kan lẹ́wà ní Ìdúmọ̀tà ibi táwọn ẹ̀ ti ń jẹun ọ̀tá nìyẹn tó bá lọ débẹ̀ tí bá lọ Nàìjíríà èmi máa ti ń gbàgbéra màá rò pé London mo ṣe wà màá wá gbé fóònù báyìí màá fẹ́ rí ẹni tàjọ́ wá lọ ní Mr. Koiki wá já fóònù báyìí níbí báyìí mo ní níbí báyìí lóṣòdì wá já fóònù gbá bẹ́ẹ̀ ṣe ń gbé fóònù yẹn kò dáa àá máa ṣe discreetly ẹ ṣe bẹ́ẹ̀ tó ń pè ẹ̀yẹ ṣe báyìí kẹ́ máa fídíò màá níyàn comfortable fẹ́ mi fẹ́ ṣe báyìí wọ́n rí bọ́ ilé ẹ̀sìn London mọ́ àṣetò tọ́lọ́ ń sọ wọ́n ọ̀yọ́ fóònù mi lọ́wọ́ rí o tí bá wá dé Ìkẹjà máa sọ ti Petrolex yẹn tí bá wá dé Ìkẹjà lálẹ́ tá à ń padà lọ sí ní Tọ́ḿbù before we go mo kí ẹ̀gbọ́n mi yẹn mi fa kí mo kí ọmọ Olúbàkà last one ká tó máa lọ. Petrolex event was very fantastic. Petrolex, hello Google it. Petrolex, it is the biggest farm tank in Africa. Bí a ló ń ṣiṣẹ́ láàárọ̀ yìí. Àwọn ọmọ nílùú ní Òṣòdì, wọ́n wọ́n mi nìyẹn. Èmi rò pé London mo ṣe wà tí mo máa gbé fóònù báyìí. Táwọn èèyàn máa ẹ mọ̀ pé London tó bá ń ṣe recording ẹ ṣe àwọn fídíò mi kankan àwọn background mi kankan you know they can change the background lórí TikTok ẹ jẹ́ ká change ẹ wo bí ṣe ẹ ti rí background yẹn bí ṣe máa ń lọ káàkiri London yẹn ìyẹn ló máa ń jẹ́ káwọn èèyàn wọ́ndà pé irú èèyàn wo lélẹ̀ àwọn ọlọ́pàá tó wà ní number 10 Downing Street ṣé mọ̀ pé wọ́n fẹ́ disrespect ara àwọn tó ń ṣe mí níjọ́ Wednesday màá sọ yẹn fún yín ẹ rán mi létí kí tó lọ. So ní Petrolex the event was fantastic. The Vice President was there, Obasanjo was there, Ooni of Ife was there. Who is who in the oil and gas industry were there. It was a massive event. But one thing, ẹ tó bá ní kò sí nǹkan nílẹ̀ Yorùbá, nǹkan bẹ. Ẹ mọ̀ tí mo sọ pé nǹkan bẹ. What testy hall yẹn was meant to be a covered hall, fully air conditioned. Everything was tested the night before. Everything was working. The air conditioned. The room was cold. Tọ́ba kóyàn 2000 sínú ẹ̀ òtútù máa mú yín jáde ni. Ṣé mọ̀ pé níjọ́ party yẹn níjọ́ tó fi launch Petrolex yẹn. Nígbà tó dé stage kan wọ́n ní kó ya tó bá yẹ kó máa ya tent yẹn ni kátẹ́gùn lè wọlé because ooru fẹ́ pa anybody dànù. Heat. The air condition failed to start. Generator tó gbé wá láti fi start gbogbo base kìíní yẹn for whatever reason àwọn tèmi nílẹ̀ Yorùbá wọ́n ti gbé wọn náà Ọbásanjọ́ sọ pé níjọ́ yẹn Ọbásanjọ́ ní ẹ lè fẹ́ ṣe nǹkan tó tó yìí káwọn oyè yín bóyá wọ̀ lọ rúbọ tó ẹ̀kọ́ rú káwọn onílẹ̀ níjọ́ yẹn wọ́n láti wọnú mọ́tò lọ gbé àwọn tó bá lọ sí event yẹn ẹ lọ ní irọ́ tí mò ń pa wọ́n gbogbo tent yẹn wọ́n yá wálẹ̀ wọ́n yá gbogbo ẹ̀ wálẹ̀ pé kátẹ́gùn nígbà tó rúfẹ́ pa gbogbo wa. The heat was just too much. Wọ́n láti sáré yá mi comfort mo ti rí yẹn ṣe gan ni wọ́n béèrè pé do we still have ọba in Yoruba land question mark mẹ́ta ẹni tó bá ní answer ẹ bá wa fi sí yes or no wọ́n bá wa béèrè wọ́n ní mo kíyàwó Emmanuel Ayọ̀bámi Kílàńkó àwọn family wa kan náà Kílàńkó ni wọ́n mo kí gbogbo ẹ̀yàn ọmọ Yorùbá lẹ́ẹ̀kan sí a máa parí ètò yẹn like I said wọ́n ní ṣé a sì ní ọba nílẹ̀ Yorùbá do we still have ọba in Yoruba land yes or no yes we still have no ẹ lè wá fi
Yes, but power Yoruba. Yes, but so the event in the Petrolex was very fantastic, but the failure of the system to kickstart the air condition messed up the whole event. Wọ́n láti lọ gbé fáànù wá, ẹ̀jẹ̀ ń yọ kíní ẹ̀ padà kúrò, ẹ̀yẹ́ já fílẹ̀ bẹ́ẹ̀. Wọ́n láti lọ sínú mọ́tò Ọọ̀ni of Ifẹ̀ Ọ̀jájá the second, Ṣífìlà Foríadé, wọ́n lọ gbé fáànù wá. That is on that. And before I go, Happy New Year to everyone. Ìjọ Wednesday, Mbade, number 10 down the street. Tell me pé bí ṣe ń rìn lọ towards the security gate. Àwọn ọlọ́pàá yẹn rọ́bà nìkan bá ojú tó fi ń wò mí. Ojú pé no, àwọn èèyàn ń gba bíbà kọjá. Easy mo fẹ́ kó gbọ́rọ̀ yìí. Tó bá ṣì wà pẹ̀lú mi. Mo dúpẹ́ fọ́lọ́run pé àwa náà ti pẹ́ nílùú ìdí ẹ̀ and then ṣe jẹ́jẹ́sì. You can read the body language. I can read the body language of the two policemen. Mo try láti fi yọ kíní padà but mo mọ ọ̀nà tá máa fi yọ báyìí. Ká dá padà sí òkè ṣe effect ni. Ká dá padà sí 0. When I got to the gate where I will enter through, àwọn ọlọ́pàá yẹn wọ́n kọ́kọ́ fi wá bá mi. Wọ́n fi máa wò pé no, àwọn terrorist ibẹ̀ ló máa ń wà. Nígbà tó súnmọ́ mi, ó ní what have you come to do? Mo tẹ̀ sọ anything. Ẹ mọ̀ pé you can sense the stupidity of them. Ní bá yọ press card mi bá mo fún. So lẹ́sẹ̀kẹsẹ̀ tí mo fún ní press card yẹn, ní mind ẹ̀, wọ́n later apologize o. Pé dúdú, kí ló wá ṣe níbí? Àwọn ti wò pé Africa, ẹ̀kọ́ gbogbo rẹ̀ ọ̀dọ̀ tí wọ́n l'Africa. Wọ́n máa mú káàdì yẹn wọlé because ó ní security tag lára. Wọ́n máa lọ vẹ́tẹ̀, wọ́n máa gbé sábẹ́ scanner. Nígbà tó wá gbé sábẹ́ scanner, so ohun tí mo wá ṣe ni pé normally ó yẹ kí n kọ̀rọ̀ yọ the new one yẹn kí n fún. Mo wá gbé gbogbo ẹ̀ lé lọ́wọ́ àti tí mo ti ní tẹ́lẹ̀ àti tí mo ti gbà tẹ́lẹ̀ máa ń kó káàkiri ni mo kò lé lọ́wọ́. Mo dúró mò ń wò. Nígbà táwọn ṣe security check wọn tán. This was on Wednesday o. Ó wá padà wá. Have you been here before? Money, I've been here so many times. Only when I'm sorry because I haven't seen you before. So what's your question when you're there? Money idiot. Bí èmi pé ṣé mo ti débi báyìí rí? No, mo débi báyìí rí. Ṣebí wọ́n ṣiṣẹ́ tiẹ̀, èmi náà wá ṣiṣẹ́ tèmi. But this is what we call security. Because they don't know who is who. I could be a terrorist, I could be anybody. So because only with our press madrosi. Have you been here before? Money, I've been here so many times. Let's say me not fun attitude. Oh, and I'm very sorry because I'm already me by. So what's your quan ye day? Or other Wednesday the most of you. Why am I saying this is because if you think that they trust us, they don't. Even though we money access lati wonu be yen, which is equivalent to the White House in America. Oh, le pa giri wonu be. Bí Tinubu bá bọ̀ gan sef. One man, yes, definitely is the president, but one man for an appointment, the job by this is soon like available. You really need appointment. Money right last one better the room. Team at disturb money. So what I'm just saying is that we should not wait. Yeah, my this one at the low grammar comfort. One intent of real traditional obas that are representing no. One I want to answer. The African Queen Mukiyima, Maggie Mukiyi. So this is where we'll end the broadcast. Thank you so much. Let us not forget, we have the right to self-determination. Nobody, not even the British government. We are not terrorists. We are not Boko Haram. Boko Haram are terrorists killing innocent Nigerians. We are fighting for the right of the Yoruba people to say we've had enough of Nigeria. We don't know when it's going to happen, but the message will continue until the last day of the dissolution, the disamalgamation, the breakup, whatever name you want to call it. If you like, continue to prepare your mind for 2027. I can feel the rain is about to start. So thank you so much for joining us this morning. Remember, Yoruba Nation has come to stay.
I hope you enjoy the program. Ojo Etinro. So I got to move quickly. So I just play anthem here. Come on, ọmọ Oòduà dìde bọ́ sí ipò ẹ̀tọ́ rẹ, ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀, àwa ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Mo ń tọrọ owó lẹ́yìn nínú Facebook Messenger. Ẹ bá tọrọ owó lọ́wọ́ yín, ẹ ṣe sàárà ni o. Owó tèmi life ni máa ń gbà á. Kẹ̀mọ́ ẹ ṣe mistake o. If you want to donate, you are not too sure, go on our website koikimedia.com. Kò ní duplicate. Tẹ́ ẹ bá mọ̀ nípa ẹ̀, ẹ sì kówó ẹ̀ dání sọ́wọ́. And that's it. Thank you so much. I hope we started your Saturday very well. Hopefully we'll be back later again evening, or if otherwise, whenever I come online. Remember to follow and subscribe to the channel. This is Koikimedia, bringing the world closer to your doorstep. Oòduà gbé wa kò ní gbé ọ̀dà lẹ́ o. Shout out from here. Bye for now. Òjò yẹn ti fi máa fún àdẹ̀tí fóònù púpọ̀. Èyí tí gbogbo yín fún wa náà là rọra manage. Kó má di pé omi tún máa lọ wọnú ẹ̀. Kàtó ẹ̀hẹ́n tó bá dẹ̀ ní free one tẹ́ fi fún wa. Ẹ̀yin sábà mi sọ pé Koiki àbá bá ṣe máa fún ẹ. Gbogbo táwa ń lò ní sáà ti upgrade. Ẹ̀yin reformat ẹ̀. Mo kí gbogbo yín o. Ẹ̀kú àdúró tiwa o. Bye for now. Allen Kondeni, we are fighting for our freedom from the Britain slavery camp called Nigeria. You can't say more than less. Thank you so much. Bye for now. Ẹ̀yin tèmi níbí mojúbà yín o. Mo kí gbogbo àwọn backup team Koikimedia. Thank you so much. I hope I started your Saturday on a lighter note. Yoruba nation, no going back. Thank you so much. Yawa Comfort Ologunja, gbogbo yín pátápátá ni mo kí o. Ẹ̀gbọ́n mi Yẹmí Fatoke, Tony Ages and the rest. Baba Kunle Shita. Bye for now. Thank you so much, and we appreciate every single one of you. Ó dàbọ̀. Lórí pé òjò máa lọ wọnú àwọn phones wa àdẹ̀rẹ̀ àfọ́ọ̀dì yẹn. Thank you so much. Bye for now. Baba Kẹ́hìndé Salami. Thank you so much. Bye for now.